Hello, dear Yoruba descendants. We know these are trying times. Please keep your heads up while we work towards a better nation. The central account is here, and here's the information you need to contribute to the Yoruba nation. For PayPal or Zelle, www.paypal.com. Please use finance@ysdf.ca. For World Remit, Yoruba Self-Determination Foundation USA, 25 Peel Central Drive, number 203D, Brampton, Ontario, L60 3R5, Bank of America, account number 313100005614, routing 02-600 9593. Thank you. Hooray! The Yoruba are changing their mindset. We are for mindset change. We want to cheer ourselves and our target people of the world that Yoruba mindset is finally changing for the better. From downward thinking to upward thinking, from poor to good, from bondage and oppression to freedom, from backwardness to forward progression, from ignorance to knowledge, from primitivity to modernization, from darkness to shining light, from poverty to wealth, and from dying to living. They have had enough. The people are the Yoruba, forced to live in a country since 1914 with other tribes of far different cultures, history, and future, but have now realized and known better that to continue to live in that same country with some of these other tribes is no good for them at all, and not good for their generations to come. They have found wisdom. They are changing their mindset and are getting out of their entrapment in that geographical expression that they have been in to form and freely run their own country, their own heritage, their own land. They are breaking out from under the slabs to growing and being seen by the whole world. Hooray! That is the message, and see, all Yoruba are now beginning to sing the same song. There's much work to be done on the land of our birth, exalted, exalted, for the whole world to see. Blood, truly, they say, is thicker than water. Hi, I trust that you too can make something, anything, that is both expressive and impressive at the same time, such that if anyone sees or hears it, they will run with it, shout it out loud to the whole world and clap for the Yoruba people on this great achievement of the changing of their minds about finally leaving the failed country. Well done, all you blessed Yoruba. All change, please, all change. Ọba Isa Olúṣọlá Adéní Ọláníyàn orípo Òkè àti ilẹ̀ Òkè tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn aláàmú ìlú kan ìlú ní gbogbo Yorùbá sì wà dákẹ́ látòrí àwọn ọba kìí kan àgbààgbà Yorùbá a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan. Tẹ́nà ọba ti jọ ẹnu Yorùbá ò lè jọ ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ kọ́ má ba mọ̀dé abájọ wa ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa òye wa níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa Yorùbá ẹ ti ń sùn àní ẹ yé sùn ó yẹ jí máa sùn kọ́ má padà.
dààmú wà ní rókun èṣù torí ogun ń bọ̀ ogun ẹ tètè ta múra o ogun ń bọ̀ ẹ jẹ́ ká múra o Yorùbá ṣebí ìjọ láàárọ̀ bá nígbàní ló di ìjọba ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ni bàbá wa ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa kàn yé pa àwọn èèyàn wa lójú yín ẹ jẹ́ kó bá padà sáyé ọba káyé kan lè padà sẹ́nu ọba olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba ṣebí yẹn gangan náà pè ní ìjọba ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé Yorùbá ẹ ti ń sùn àní ẹ yé sùn ó yẹ ẹ jí máa sùn kọ́ má padà mú wa ní rógun èṣù torí ogun ń bọ̀ ogun ẹ tètè ta múra o ogun ń bọ̀ ẹ jẹ́ ká múra o Yorùbá ìjà yìí kì í ṣe ìjà Sunday kò ṣá nìkan ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yin alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀ òun kan máa mọ̀ ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹ já gbómi lákàánú ìgbọràn sàn jẹbọ rírú ẹ jẹ́ kójú àlà tó rẹ ó dúdú kò sẹ́nìbọ̀dì tó lè rínú Yorùbá ló ń dalẹ̀ jù ẹ má fi bínú. ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá gbogbo Yorùbá ẹ̀rù yìí tó ra ẹ̀yin fẹ́ yọ yín nínú ogun lẹ́ ń gbógun tì ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Abíọ́lá àtàwọn lọ́wọ́ ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Túndé ìdí àgbọn ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n ẹ̀rù yìí tó ra Yorùbá gbọ́n àtẹnujẹ ló ń pa wọn ẹ̀rù yìí tó ra ṣé kò wù yín kákó lóko ẹ̀rù ni ẹ̀rù yìí tó ra ọmọ aláṣọ wa ń wá kìsà ó tún fẹ̀yìn ẹ̀rù yìí tó ra ọmọ ẹlẹ́ran wa ń jẹkùn ó tún dunnú ẹ̀rù yìí tó ra gbogbo nǹkan tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ ẹ̀rù yìí tó ra ó yẹ díẹ̀ ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan ọ̀rọ̀ gbogbo wa ni o àṣẹ dáadáa olóṣèlú wà wọ́n ń lọ ni gbogbo ẹ̀yin àgbààgbà ọba ẹ má má dákẹ́ Ọ̀nìrìṣà Aláàfin Àwùjalẹ̀ Aláké Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Alára Àjèrò Ọ̀ràngún Àkárìmí Olúbàdàn ẹ̀yin bàbá ẹ sọ̀rọ̀ o má jẹ́ dákẹ́ bàbá dákẹ́ bàbá dákẹ́ nǹkan tó bàjẹ́ jìnnà. ó yá sọ̀rọ̀ sókè ẹ̀yin ọba Yorùbá àgàgà ọmọ tó ti ga orin lábí bàbá Mélòdì ẹ pè mí lákọrin ọba. ẹnjíníà ti gbé ìlú kúrò lára báyìí o. A kí gbogbo wa káàbọ̀ sórí ètò Dr. Zabby's Talk Show ní ìlú UK. A kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín, ṣàlàáfíà ní iṣẹ́ báwo lọ̀dẹ́ ṣe rí, ṣọ́dẹ̀ ò dàbí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ọ̀dẹ̀ wa sílẹ̀. Gbogbo nǹkan tí a dáwọ́lé abẹ́ Ọlọ́run tó láyé tó rọ̀run tó yẹ kó jẹ́ kó yọrí sí dáadáa. Mo kí gbogbo mùsùlùmí, àwa kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo kí ẹlẹ́sìn àbáláyé náà wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò lóní kíákíá ní àìgbára wa ní àkókò. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣe nǹkan kan tẹ́ ti máa ń ṣe tí ò dẹ̀ ní sí wa láti ṣe torí pé kí ni a máa ń rí ìyàtọ̀ nínú ẹ̀. Ẹ jẹ́ ká share ètò yìí. Ẹ jẹ́ ká share ètò yìí. Ẹ jẹ́ ká fún àwọn ọ̀rẹ́ wa àti ẹni tí ò kì í ṣe ọ̀rẹ́ wa. Ẹ jẹ́ ká share lọ sí ọ̀dọ̀ wọn. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọwọ́ ta fi ń share náà ká má fi gba lẹ́tà ìbànújẹ́, ká má fi gba lẹ́tà ọ̀fọ̀, ká má fi mọ sàárè ọmọ. Ẹ ṣé gan ni. Now ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orin tá a kọ yìí. Ṣé orin tí tán play yìí mo mọ̀ pé tó bá yá brother wa tó kọrin àì máa fún ní award
torí pé kí ni gbogbo àwọn nǹkan tó sọ òun ló ti padà wá ń ṣẹlẹ̀ yìí lórí wípé ogun ń bọ̀, ogun ò sí mọ́, ogun ò bọ̀ mọ́, ogun ti dé. But ní àwọn ibì kan wà tó jẹ́ wípé ọmọ nípa nǹkan tá à ń sọ yìí tó jẹ́ wípé everything ṣì ń lọ bó yẹ kó lọ ni tó mọ nǹkan kan bẹ̀ tó bá sọrú nǹkan báyìí fún wọn wọ́n máa ní kò sí ogun ní pé irọ́ náà ń pa. Àwọn fídíòs kankan wà níbí báyìí tó jẹ́ wípé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti jí ọba gbé. Ó dàbí pé àná lélẹ́yìí tún ṣẹlẹ̀. Ọba àti àwọn tó ń jí gbé tó ti kidnap ń sẹ́yìn 50 million ló ń béèrè lọ́wọ́ wọn. Ṣe mọ̀ wípé iṣẹ́ yẹn kò tí ì bẹ̀rẹ̀ dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ gangan sẹ́yìn ni. Torí àdúrà gbogbo wa náà tá à ń gbà ní wípé gbogbo àwọn ọba àtìjòyè tó jẹ́ pé torí àpò Ghana must go tí wọ́n máa fi gbé ẹjọ́ torí ọlọ́ ẹ má bínú ẹ jẹ́ kí n tan èsì yìí kí n jáde lè máa fọ́ ní ìṣàrà mi wọ́n ṣàgbé wá fún mi ní ìdẹ̀ tán ẹ má bínú òru yẹn pọ̀ nígbà now wẹ́dà yẹn wọ̀ nǹkan lọ́dọ̀ wa ń bí báyìí. Now àwọn tí ọba wa tó ń fi Ghana must go tó ń fi ń gbé owó lọ fún wọn tó fi ń gba owó tó fi ń ṣe yọ̀tọ̀ mi ó dìgbà tó ń bá bẹ̀rẹ̀ sí ní gbé wọn tó bọ́n ṣe ń gbé ọmọ wọn máa gbé ìyàwó bọ́n ṣe ń gbé àbúrò wọn máa gbé ẹ̀gbọ́n. Èpè kọ́ ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ èpè torí pé kí ni àwọn tí ó ń gbé ìyá tó ń gbé ẹ̀gbọ́n tó ń rèpà àbúrò yẹn èèyàn kan ló bí wọn. Ẹ wo nǹkan tí gọ́vnà ibo nínà ó bọ́ síta ẹ jẹ́ bá mi type mi tí login síbì kankan. Ó bọ́ síta láti wá sọ̀rọ̀ wípé ẹ̀yin ìjọba o ẹ fún wa ní irinṣẹ́ kankan o but lọ́wọ́ yìí o òun ti fún àwọn ọmọ ìlú òun ní AK-45 AK-47 AK-40 gbogbo ẹ̀ àwọn dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́. Áìdà kó jẹ́ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mo láti wo kọ́mẹ̀ntì ni o mo fẹ́ wo kọ́mẹ̀ntì pé ẹ bá mi type orúkọ gọ́vnà yẹn àti ibi tó jẹ́. Nǹkan tó wà lórí mi pọ̀ ó pọ̀ gan-an ni torí mi ò ṣiṣẹ́ lórí ẹ̀ kí n má parọ́ mi mọ̀ pé mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá àtọ́làtọ́. Now ẹ jẹ́ kí n concentrate màá máa wò yẹn later. Engineer ẹ jẹ́ kí n rí comment kò yẹ yín sìn mò ń bọ̀ o kó má dàbí pé ẹ̀yin nìkan lẹ ń wò please ẹ̀yin tí ẹ wà lórí YouTube ẹ bá wa share fídíò ẹ̀yin tí ẹ wà lórí Facebook náà ẹ bá wa share ètò ìbá wa tá a bá wà ń bíbá yìí náà la máa bá ètò lọ àwọn tó kù wa á máa join ní wa later. Ẹ bá wa fi comment síbẹ̀lẹ̀ Yorùbá recognition la wà a ti kúrò ní Yorùbá nation now. A kí gbogbo àwọn olórí wa bàbá wa Professor Banji Akíntóyè a kí wọn bàbá wa Chief Sunday Igboho a kí wọn màmá wa Onítìrí a kí wọn gbogbo àwọn tó ń gbójú jàjà àtàwọn tó ń gbójú jàjà náà pátápátá la kí láì má fèèyàn kan sílẹ̀ bẹ́ẹ̀ náà la jẹ́ kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó ń fi tọkàn àtara ṣiṣẹ́ yìí lórí òtítọ́ àti òdodo lórí wípé torí ìyà tó ń jẹ àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ ní ìlú ibi tí Ọlọ́run tí ò ṣe mistake forí wa sọlẹ̀ sí a kí gbogbo yín pátápátá. Mo máa ń gba àdúrà kan ní gbogbo ìgbà mo sì gbálẹ̀ níyì náà lórí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé nǹkan tí a bá fojú ọwọ́ ṣe ẹ máa jẹ́ ká bẹ Ọlọ́run tó láyé tó lọ́run kó má jẹ́ ká fi ẹ̀yìn ọwọ́ kó má jẹ́ ká fi ẹ̀yìn ọwọ́ kó má jẹ́ ká fi ẹ̀yìn ọwọ́ dànù. Àdúrà tó lágbára gan ni brother mi àti sister mi ẹ jẹ́ ká share ètò yìí. A sì ń bọ̀ lórí màmá wa Adebuhari o nǹkan tí a fẹ́ sọ lọ́jọ́ títí òní nìyẹn kó má dàbí wípé òun ni ọ ní ọmọ mi gbẹ́ náà ló máa ń jọ́rọ̀ àsọtì nǹkan tá
tó yẹ kí n sọ ní last program mi tí mo fi gbé bàbá Dr. Aliu bàbá Aliu mọ̀ time yẹn ti wá lọ gan, mi ò lè lọ sí ibẹ̀ yẹn, mi ò lè mẹ́nu bà, ni mo sọ wípé the next program tí bá máa ṣe ó máa jẹ́ pé òun gangan la máa focus lé lórí. Now ìyà tó ń jẹ wá nílùú ìlú ilẹ̀ Yorùbá kò tí ì tó àwọn tán ti kó AK-45 AK-47 tán ti kó jáde. Mi ò rò, wọ́n bá wo àwọn tán ti pa ń bẹ̀yà àtàwọn tán ti pa ní Ogun State, ní Ìbàràpá, ní gbogbo ẹ̀bẹ̀ yẹn, bóyá wọ́n máa jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni, but still yet, torí pé nǹkan tí àwa Yorùbá máa jẹ tí ò jẹ́ ká gbọ́n, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ìran wa, òun náà ń dá ṣì wà lẹ́nu ẹ̀ títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Òun la ṣì wà lẹ́nu ẹ̀ títí bá ṣe ń sọ̀rọ̀ yìí. A ní ìdí láti pọ̀ sí i. Lóòótọ́ ìgbésẹ̀ ń lọ, ẹ ń ṣiṣẹ́ lọ, bọ̀ àwọn nǹkan kan máa yọjú lọ́jọ́ iwájú tó máa ṣe wá láǹfààní. Òun làwọn nǹkan tá à ń sọ yìí, àníyé, àti wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alihamdulilayi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó láyé tó lọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Torí pé kí ni, à ń pọ̀ sí lójoojúmọ́ ni. Àwa, ẹ̀yin lè má rí o, bọ̀ àwa ń rí àwọn èèyàn not báwo náà ṣe máa ń pè èrò kan, àwọn èèyàn on dìde on join, àwọn èèyàn tí a expect, ṣe understand sin, on dìde on darapọ̀. Torí pé kí ni, ó ti di ojúre ìran rèé, àwọn náà ti ríbi tọ́rọ̀ yìí ń lọ. Now ibi tọ́rọ̀ mi tí mo fẹ́ sọ ní alẹ́ yìí, ní ọjọ́ Monday 8 oṣù kẹjọ kálàwà, oṣù kẹjọ, ọjọ́ kẹjọ oṣù kẹjọ 2022 ní déédé aago 9 kọjá 40 àti 4 44 aago 9 15 minutes to ẹni sùúrù mo fẹ́ sọ Yorùbá ni o 9:45 mo fẹ́ fi sọ Yorùbá ni, ẹ má bínú 9:45 ó yẹ ká máa rẹ́rìn, ìbànújẹ́ ò ní wọnú ọ̀ràn wáyà. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, orí YouTube, ẹ jẹ́ kí n máa rí love, ẹ jẹ́ kí n máa rí comment yín, ẹ máa ẹ jẹ́ ká máa ṣe warm up. Ní pẹ́ o, but ẹ jẹ́ ká rẹ́rìn. Náà tójoojúmọ́ náà ló jẹ́ pé a máa lejú, a máa bára wa jà. Ó yẹ kí tó bá tiẹ̀ jẹ́ wípé ibi àwọn tó ń fìyà jẹ wá, wọ́n fẹ́ ká máa sunkún, bọ̀ ọ̀rọ̀ wa ò ní gbẹ́kún o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ máa wò mí later, ọ̀rọ̀ wa ò ní gbẹ́kún. Ẹni tí ó bá lè jẹ́ wípé nǹkan bí ẹkún ó ń ṣe, ó ń kanra láti wo program yìí, tàbí because kọ́lọ́run kó ṣàánú wa. Àìmọye nǹkan tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá tó lè jẹ́ wípé tábà especially àwọn obìnrin, tábà ti rọra kàtíkè díẹ̀díẹ̀, kò sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àbá náà Ọlọ́run ọba pàdé o, àánú Ọlọ́run ọba wa rí. Gbogbo ibi tó dégbò nínú ọkàn wa, Ọlọ́run á bá wa fi òórò ìtura, Ọlọ́run á bá wa fi sí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ tí mo wá ní mo wá fẹ́ sọ ní alẹ́ yìí. Ó dá lé àwọn tó jáde tó ń gbé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ fún Yorùbá Nation, tó ń gbé wọn ṣépè lórí social media, tó ní àwọn ló jẹ́ alátakò fún bàbá wa lókàn. Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀ o. A máa gbọ́ ní ẹnu màmá wa Adebuhari. Ó sọ̀rọ̀, ẹni tó bá dẹ̀ mọ ọ̀rọ̀ gbọ́ á digest, á tún wá fi ṣe àríkọ́gbọ́n. Kódà gan tó bá jẹ́ ní ọ̀la ní sísítà mi yìí, ìgbà tó wá kọ́ rí fọ́tò wọn, tí mo gbé fọ́tò wọn wò pé
woman olójú dúdú yìí, ìyá Ìjẹ̀bú yìí, Abẹ́òkúta dẹ̀ làwọn, kí ló fẹ́ sọ nípa mi, kí ló fẹ́ ní mo ṣe, bóyá tí wàá máa jókòó dè mí wípé ẹni tó bá gbọ́ nǹkan tí ìyá Ìjẹ̀bú yẹn ni mo ṣe o, ẹ sẹ́ndì fídíò yẹn sí mi o, mi ò porí yín ṣàìdàmà, mi ò dẹ̀ porí yín ṣàbúrú, ajé a máa wá, àlékún oore Ọlọ́run á ṣe fún yín, á dẹ̀ ṣe fún gbogbo wa náà. Èmi ò kí ń jà, mi ò dẹ̀ kí ń búyàn. Àwọn tèmi mọ̀ wípé nǹkan tó bá máa mímú búyàn má tún máa bẹ onítọ̀hún gan ni pé ẹ ṣáà má bínú tí bá tiẹ̀ bú ẹ gan. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Màmá wa yìí sọ òtítọ́ tó ń jẹ́ ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ wípé àwọn tó wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, torí pé kí ni ọlọ́mọdé tí ò bá bá tàn ó yẹ kó bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn. Gbogbo àwọn kọ̀ọ̀kan tí a mọ̀ lórí social media tó gba kínní sórí, àwọn ìyá wa Adébuhari yìí, àwọn ti wà ní ìrìn àjò yìí ti pẹ́, bóyá kẹ́yìn gan tó máa wọ pàǹtì ni, bóyá gbà tí ìyá wa Adébuhari gan táwọn ti wà lẹ́yìn àwọn olóṣèlú, bóyá ó sì ràn yín lọ́lé kéwú ńgbà yẹn ni, bóyá ẹ̀dẹ̀ ìwà ní school kó tó di wípé àwọn ń sọrú àti ẹbí mo kí wọn, mo yìn wọn, mo lù wọn lọ́gọ ẹnu. Ẹ sọ fún mi ẹjọ́ yé mo gba Yorùbá yẹn, mo kí wọn, mo yìn wọn, mo lù wọn lọ́gọ ẹnu. Ẹni tó tán ni wọn. Àwọn kan wà obìnrin bí ọkùnrin ni wọn. Ẹni tó gbangba sùn lọ́yẹ́, tó bá já àwọn kan ni ó máa wò wípé èmi báwo èèyàn ṣe mọ̀ mí, báwo èèyàn ṣe bú mi tó, kí wọ́n jáde kí wọ́n máa sọ irú nǹkan báyìí, Ọlọ́run ò jẹ́, a máa jọ mójú kúrò ńbẹ̀ ni. Àwọn òjẹ̀lú, àwọn tó wá ń jáde tó ń ṣépè, tó ń sọ oríṣiríṣi fún àwa tá a dìde, tá a ń jà fún ìran wa, next generation làwa ń sọ lọ́wọ́, not èèyàn kan làwa ń jà fún. Generation tó ò tí ì bí òun làwa ń sọ, làwa dúró tán fún. Ẹ̀yin ń jà fún èèyàn ẹyọ kan ṣoṣo wípé òun ló kàn, òun tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé kíní yìí kò possible. Eléyìí ò ń ṣe wípé ẹ má sọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká sọ àwọn nǹkan kan tó bá kan ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká sọ lọ́nà tó rẹwà, àti pẹ̀lú àwọn eléyìí lẹ́sìn ni la fẹ́ fi ṣe fún àwọn tó ń dìde láti gbé àwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ṣépè. Ẹ̀yin olórí kinní kan, ẹ̀yin this, ẹ̀yin that, ẹ mọ̀ pé Yorùbá ni, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ nǹkan kan, ẹ lè pawọ́pọ̀ láti jẹ́ pé Yorùbá ni. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ mi wà, torí pé tó wá di ọjọ́ iwájú, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn náà, orúkọ yín á wà nínú ìwé ìtàn. Brọ́dà mi, ọmọ mi tó kọ, mi ò lè pè lẹ́gbọ́n mi, brọ́dà mi, ọmọ mi náà ni màá pè, tó kọ orin tá a play tán yìí, àwa là ń ṣera wa, àwa là ń jẹra wa lẹ́sẹ̀, àwa ni alábòsí ara wa, àwa là gbà fúnra wa. Nǹkan tó ń sọ wípé àwa Yorùbá tá a jẹ́ nìyẹn. Ṣé rí nǹkan tí ọmọkùnrin yìí, orin tó kọ yìí, ó wà nínú ìwé ìtàn, torí pé àwọn èèyàn béèrè lọ́wọ́ mi, wọ́n máa ń request fún orin yìí personally. Mo yìí sọ èmi àti ẹnjíníà ìsọ̀rọ̀ yìí kó tó di pé a bẹ̀rẹ̀ program, pé àwọn èèyàn like nǹkan tí ìwọ̀nba nǹkan tọmọkùnrin yìí tó rọra tó fi kọrin ń bẹ̀ yẹn, message tó pàṣẹ ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde náà tẹ́ sọ wípé àwọn kan èpè ló yẹ fún wọn torí pé bàbá yín lẹ fẹ́ kó lọ. Allahu alam, Ọlọ́run nìkan ló mọ nǹkan tẹ́dá mọ̀. Èmi bẹ́mi ṣe wà yìí, mo sì ń sọ títí di ọ̀la lọ́la. Èmi ò ní bò máa wà, mi ò dẹ̀ ní bò sí, mi ò dẹ̀ ní kò ní ṣẹlẹ̀, mi ò sọ pé kò ṣẹlẹ̀ ẹ̀ṣọ́ ní 2023, mi ìdẹ̀ ló máa wà torí pé Ọlọ́run ò fi hàn mí. Bóyá kan ṣe tọ́lọ́run fi hàn mí ni wípé Yorùbá nation ó máa dúró, kó dẹ̀ ti dúró, a dẹ̀ ti fẹ́ débẹ̀. Torí ẹ̀, it's not pé bóyá èmi ń polówó pé ẹ dìbò ẹ má dìbò. Tó bá jẹ́ wípé ọ̀la tá à ń sọ yìí ni another president bọ́ síbẹ̀,
tó bá jẹ́ ọjọ́ kejì lọ́lọ́run tó ń ṣe ìyanu tí ò tí kúrò níbi tó ti ń ṣe ìyanu ẹ̀ ló ní Yorùbá nation máa bọ́ sí, ṣáwa lágbára tọ́lọ́run ni. Mo fi ṣe àkàwé ni, ọ bóyá mo fi ṣàpèjúwe ni. Ṣáwa ní agbára tọ́lọ́run? No, lágbára tọ́lọ́run náà. Àwa à ń bẹ Ọlọ́run ni wípé kó ṣe dáadáa fún wa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa pátápátá ló máa ṣe dáadáa fún. Ìgbà tó bá máa jubilate ẹ̀ hàn níṣẹ́ lẹ́yìn wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ̀ tí bá wa dá sórí ọ̀rọ̀ account, jí owó account o, gbogbo ẹnu ni mo fi sọ. Mo wà nínú mo jẹ́ kan lára àwọn tó ní kó lọ ṣe àmójútó ọ̀rọ̀ account yìí. Account tó transparent ni, but ṣé mo ẹ pàwà Yorùbá, ìgbà tèmi náà tán tí yàn mí mọ́ ara àwọn tó lọ ṣe àmójútó ń bẹ̀, mi ìrọ̀hún, mi ò dẹ̀ lè fi gbogbo ẹnu sọ, mi ò tiẹ̀ lè sọ much ń bẹ̀. Nǹkan tó dẹ̀ fà á nìyẹn tó fi jẹ́ wípé à ń lọgun wípé ẹ ń láti fi nínú àwọn mídíà sí i, torí àwọn mídíà yìí àwa la jẹ́ bí irinṣẹ́, Ọlọ́run máa lò wá fún irinṣẹ́ èṣù. Irinṣẹ́ tí mo mean ni wípé àwa la máa wá sọ fún ẹ̀yin èèyàn wa báyìí, tẹ́ bá nígbàgbọ́ lórí wa pé à ń sòtítọ́ ọ̀rọ̀, báwo ló ṣe máa wá béèrè lọ́wọ́ mi sí pé gbọ́ kí lorúkọ ẹni tó tiẹ̀ ṣí account, báwo l'account ṣe jẹ́, kí ni mo fẹ́ máa sọ ń bẹ̀, torí ẹ̀ lẹ́nu mi ò ṣe gbà tẹ́lẹ̀. Bọ̀ alámòjútó tán ní ká lọ ṣe alámòjútó, àwọn méjì náà gbé dìde nínú mídíà láti lọ darapọ̀ mọ́ wọn, brother mi àti sister mi. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ yẹn? Ṣé rígbà tèmi náà ò débẹ̀, mo lè máa ní kí máa bọ ìgbà tí mi náà mójú débẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn tó bá bọ́ síta tó bá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ náà, ó lè jẹ́ torí pé àwọn náà ò mójú wọn débẹ̀, understand ló máa fà á tírúurú àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa fi wáyé. Ibi tí mo sáré yà lọ yẹn ni wípé brother mi àti sister mi, owó Yorùbá Central account kò ń ṣe owó ẹ̀kan o, ẹ má ṣì mí gbọ́, not owó ẹ̀kan, owó oṣooṣù, owó ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni brother mi àti sister mi. Tí wọ́n bá fẹ́ fi síbẹ̀, tẹ́ bá fẹ́ fi síbẹ̀, ìwọ fi nǹkan kí nǹkan tó bá nígbàgbọ́ lé lórí fi lé. Owó èyí tí mo fẹ́ fi sí bíbá yìí o lóṣooṣù o, £2 yìí o, because tá a bá rárọ́ àmà nírò títọ̀, tá a bá rárọ́ ànírò tọ̀ o. Ó ń bọ̀ àwọ̀lá dẹ́ẹ̀dẹ́, ó ti dé tán báyà àdàwọ̀ kankan sí mọ́. Gbogbo nǹkan kan la máa sọ lórí social media, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ wípé gbogbo ọ̀rọ̀ kan ní kẹ́ sọ, gbogbo ọ̀rọ̀ kan ní àwọn ìgbésẹ̀ ń lọ, bọ̀ ẹnu lásán ò lè ṣe é. Tó bá fẹ́ fi owó sí, fi èpè lé, ẹ bá mi gé apá bẹ̀. Tán bá níta ló sọ bẹ́ẹ̀, ẹni Dr. Zabby Talk Show ló sọ bẹ́ẹ̀ ní UK, wípé anywhere o tó bá ti fẹ́ fowó sí o fèpè lé, wípé tó bá jẹ́ pé ẹ máa náwó mi o sí nǹkan tí ò ń ṣe nǹkan tẹ́lẹ̀ torí ẹ̀ béèrè fún ni o, kí nǹkan báyìí, gbogbo àwọn tó mọ̀ ń pa ẹ̀, kí nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ sí wọn tírántírán ní, ẹ jẹ́ ká fowó sínú àkáǹtì yẹn. Ṣé rí gbogbo àwọn àkáǹtì tó kù yẹn, tó bá wù wá ká fowó sí, tó bá dẹ̀ wù wá ká má fowó sí, bọ́ central la pè é, kò sí kọ́lọ́fín bẹ̀ brother mi àti sister mi. Tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ kí n sign fún yín, ẹ contact mi, ẹ jẹ́ kí n sign fún yín, so that ẹ lè mọ̀ wípé kò sí rọ́ kankan ní ìdí ẹ̀, kó dẹ̀ lè ṣe wá láǹfààní ni. Bẹ́ẹ̀ náà ni ti màmá Onítìrí náà, ọmọ Onítìrí ó sọ fún wa, ó ní fúngbà díẹ̀ ni àkáǹtì yẹn náà wà fún iṣẹ́, kí ni iṣẹ́ ribiribi náà dẹ̀ ni, tí mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ wípé bá ṣe ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ ń lọ, iṣẹ́ wọn ń tẹ̀síwájú, iṣẹ́ wọn ń tẹ̀síwájú, iṣẹ́ wọn ń tẹ̀síwájú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Brother mi àti sister mi, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, ẹ bá wa share ètò yìí. Ọ̀rọ̀ Yorùbá Nation ẹnu lásán ò ṣe. Kí n tó máa continue lọ, àìdá brother Jídé Ìgè ó fẹ́ ó pọ̀, lọ́jọ́ Saturday à ń gbé wọn bọ̀
fún opportunity fún àwọn ọ̀dọ́ wa. Àwọn iṣẹ́ kan wà ní ilẹ̀ Yorùbá yẹn tó jẹ́ pé àwọn èèyàn ò tí ì kọbi ara sí. Ẹ bá wa share ètò yìí. Àwọn èèyàn ò tí ì kọbi ara sí. I need to educate àwọn youth wa. Àwọn youth bóyá tán ti kàwé tán níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ yẹn tó dẹ̀ jẹ́ pé tán bá mọ iṣẹ́ yẹn tán, gbogbo ìgbésẹ̀ tá fẹ́ gbé yẹn a máa wá tú rẹ́kẹ́rẹ́kẹ́, a máa túlẹ̀. Àwọn whatever PDP, APC, kìnìkan on campaign ni. Nǹkan táwa bá wá nísìn náà, táwa náà bá lè sọ fáwọn ọmọ wa, ṣé ká má fọwọ́ ara wa ṣera wa ni? Ṣèbí torí pé yà ń jẹ wọ́n náà ni. Brọ́dà mi àti sísítà mi, lórí eléyìí tó bá jẹjọ́ Saturday lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa mú àwọn ètò yẹn ní kọ̀ọ̀kan ni fún àwọn youth. Àwọn iṣẹ́ yẹn, àwọn training yẹn tó máa ṣe wọ́n láǹfààní ní ilẹ̀ Yorùbá or whatever ní Nàìjíríà. Àti pínra wa sí mẹ́ta, ọmọ Ìgbò, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, tó máa ṣe wá láǹfààní, bóyá ọmọ ní ilẹ̀ Biafra ni o, bóyá nílẹ̀ Yorùbá ni o, bóyá ní ilẹ̀ Nàìjíríà dẹ̀ ni o. Pé àwọn Nàìjíríà náà, àwọn náà máa dá, àwọn ti dá dúró, àwọn ti lọ pẹ̀lú àwọn kí ló ń porúkọ ẹ̀, a máa kó wọn pẹ̀lú àwọn, máa rántí àwọn tá a máa kó wọn mọ́ṣá, àwọn Nìjẹ̀. Tẹ̀mọ̀ ẹ̀pọ́n ti kówó wa lọ Nìjẹ̀ ìsìn. I'm very sure pé kí bàbá yẹn tó gbéjọba sílẹ̀, Nìjẹ̀ ló máa sá lọ. Toró ti lọ ń ra gbogbo nǹkan ní ẹ̀, gbogbo àwọn nǹkan aṣaralóore, gbogbo owó school tó ń san, owó gbogbo nǹkan tó ń ṣe ń bí, wọ́n ti ń kó lọ Nìjẹ̀. Kò dẹ̀ sí èyí tó bò náà ń bẹ, gbogbo ẹ̀ náà dẹ̀ ló bọ́ ọmọ Nàìjíríà lára mu. Náà ìyẹn gangan kọ́ là ń sọ. Brọ́dà mi àti sísà mi, ẹ jẹ́ ká ṣe bá ṣe lè fowó sínú àkáùntì Yorùbá Central account yìí. Mo ti sọ fún yín, ẹ̀yin tẹ́ bá mọ̀ láti ṣe, ẹ contact anybody tẹ́ bá nífẹ̀ẹ́ sí, or tẹ́ bá wo program ẹ̀, or tẹ́ bá jẹ́ followers ẹ̀ ní àwọn tó wà nínú ìjàgbara yìí, tẹ́ lè gba báwo náà máa ṣe, bóyá ó difficult, àwọn èèyàn ti pè mí sí fún dáadáa, tó lè jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ la máa ń sọ̀tẹ̀ out fún wọn. Wípé òkè, bóyá mistake wà nínú nǹkan tó ń ṣe ni, or bóyá báyìí, ẹ jọ̀ọ́ torí ti Ọlọ́run. Tó bá lè jẹ́ pé ẹ tún fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ sí, a tún lè gbé wọn wá, àwọn tó ń ṣe àkáùntì yẹn, nǹkan tó bá tún rú wa lójú, because àwọn nǹkan àwọn máa repeat ẹ̀. Kódà kan bá yín sọ̀rọ̀ lẹ́nu, àwọn èèyàn kan join ní Yorùbá Nation lẹ́nu, àwọn èèyàn kan join ẹ̀ lánàá, àwọn èèyàn kan sì a sì ń pọ̀ lọ ni. Now, àwọn tí à ń sọ wípé kórúkọ wọn máa wọ red list, àwọn tó ń gbé àwa ọmọ Yorùbá tọkàn tara, tinú tara, tẹ̀yìn tara, tilẹ̀ tara, everything from up to bottom, bí ọ̀rọ̀ bàbá àwọn Nìjẹ̀ tá à ń ṣe tọkàn tara, torúkọ wọn bá máa wọ red list ńgbà náà, ká má lè máa pàtàn fún àwọn ọmọ tiwọn náà wípé nígbà tí ìyà ń jẹ ìran wa, nígbà tí wọ́n ń pa ìran wa, nígbà tó ń ṣe báyìí fún wa, àwọn ìran ti yín, orúkọ báyìí, àwọn báyìí, àwọn ọlọ́gbógun tiwa. Now, ẹ jẹ́ ká lọ sí fídíò yẹn. Please, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa, a bẹ̀ yín ni, ẹ jẹ́ bá wa share fídíò yìí, ẹ bá wa ṣe kó yẹ kó dé ibi tó yẹ kó dé. Ẹ lè share lẹ́ẹ̀mẹjọ, ẹ̀mẹwàá, àwọn tí bẹ̀rẹ̀ sí ní charge wa fún. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, orí Facebook, gbogbo wa pátápátá ni mo kí, láì má fi èèyàn kankan sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí engineer ṣe wà pẹ̀lú mi o. Now, ẹ jẹ́ ká lọ sí fídíò tó yẹ ká ti play láti kí àwọn tó kù kán lè kọ́gbọ́n nínú ẹ̀. Mo kí ìyá wa Adebuhari. Now, mínísítà mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ ìfẹ́ kán tó bẹ̀rẹ̀ kíní yẹn báyìí, kó tó di ẹ̀dípọ́n fún ní mínísítà yẹn, ministerial post yẹn, mo bẹ̀rẹ̀ sí ranjú lórí social media ní bí ìgbà tó jẹ́ pé mo náwó kan tí mo fẹ́ gbà ń bẹ̀. Fáṣọlá Rájí Fáṣọlá,
mi ò lówó kan tí mo fẹ́ gbà náà mi ò jẹ́wọ́ lọ́wọ́ Fáṣọlá rí Fáṣọlá ò fẹ́ mi lówó mi ìgbó lọ́wọ́ ẹ̀ tẹ́ bá tiẹ̀ wá fún mi lówó rí ṣó wá ní kẹ́ má ṣọ̀nà wa ni kábọ̀tìbọ̀tì mi ìgbà kọ́bọ̀ nínú ìjọba ẹ̀yàn àti Buhari àtọ̀síbàjò ẹ máa ròyìn pé èmi mo jẹ kọ́bọ̀ lára yín ni mi ò jẹ kọ́bọ̀ lára yín. wọ́n fi mínísítà wọ́n ní Fáṣọlá gba mínísítà mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ ìfẹ́ mo bọ́ sórí social media mo ranjú báyìí ní tínú mi ń dùn tí mo tún ṣe ṣáàtì lórí mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ ìfẹ́ tí n bá mọ̀ pé Fáṣọlá máa fìyà jẹ mí lógùn state kí ládé máa ranjú òṣì fún èwo ládé máa ranjú rádaràda òṣì tí n bá mọ̀ pé Fáṣọlá máa fìyà jẹ wá ní ọ̀nà Ògùn state ní gbogbo ọ̀rọ̀ wa yẹn tí n bá ní ọ máa fi nǹkan ṣe ọ máa ṣe tí n bá mọ̀ pé Fáṣọlá máa fi nǹkan ṣe mí ní Ògùn state ní ọ̀nà ọmọ Abẹ́òkúta para ni mí ìyá mi àti bàbá mi Abẹ́òkúta ni tí n bá máa lọ sí ọ̀dọ̀ fámílì àwọn ọkọ mi sí ọ̀nà díròkọ ni màá gbà mi ò ní ọ̀nà mi ọ̀nà tààràtààrà làwà ń gbà ohun tó bá mú mi gbọ̀nà express mo ti ṣìnà rẹpẹtẹ tẹ́ ẹ bá ti kúrò ní bírò àtijọ́ tọ́ọ̀pù àtijọ́ tẹ́ ẹ bá ti yà báyìí ẹ má yà sọ́nà Akin Olúgbadé yẹn ẹ kó roundabout yẹn ìrìn tẹ́ máa rìn délé mi ò kó pé 2 minutes kó tẹ̀ pé 1 minute ọmọ Tòtòrò ni ọmọ Òwu ni mí Tòtòrò so kí ni mo fẹ́ lọ gbà lọ́nà express ṣé mi ti sọnù kí ni mo fẹ́ lọ gbà tí n bá gbọ̀nà bíbá Agége mo ń lọ Abẹ́òkúta ìyá mi Ifọ̀ ló ń gbé àti wá rí àwọn ẹbí ó di ọ̀run èmi mo wá ń ṣe bọ́ìbọ́ì lẹ́yìn APC mo wá ń ṣe bọ́ìbọ́ì lẹ́yìn APC mo wá ń pariwo olórí burúkú kiri àwọn ọmọ Yíbò tó ń fi Buhari tó ń fi ń ré tó ń fi gbogbo yín ré lójoojúmọ́ tó ń fi Buhari àti Tinubu gbogbo fámìlì APC náà fi ń ré lójoojúmọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún mi lójoojúmọ́ ọ̀nà yẹn ni lẹ́ẹ̀wá rí ṣe téèyàn bá ẹni tí ò bá fẹ́ gba èpè tí ò bá fẹ́ kórí burúkú kó jẹ́ tòun kéèyàn má wá cover ìjọba APC ẹ má wá cover ìjọba Buhari àti Fáṣọlá àti Ọ̀ṣínbàjò ń bíbá lórí ọ̀nà yẹn o téèyàn bá cover ìjọba lórí ọ̀nà yẹn ó máa gba èpè ayérayé lọ́wọ́ mi ẹ má wá bẹ́ẹ̀ mi ń bíbá yìí o tẹ́ bá fẹ́ gba èpè understand ọ̀nà wo ni understand ọ̀rọ̀ òṣìwò lẹ́ bá a sọ understand ọ̀rọ̀ òṣìwò lẹ́ bá wa sọ tẹ́ ẹ̀ fi ọ̀nà tiwa àwọn ọmọ sáàjẹ́ làwọn ìyá ń jẹ wájú náà ẹ wá bẹ́ mi sọ nonsense Fáṣọlá wa lọ sórí tẹlifíṣàn ń lọ sọ òyìnbó ń bẹ̀ wọ́n ti padà sáyége o torí ṣe rí ibi tí mo wà last time yẹn ẹ lè rí mi ó ṣeé ṣe ká ẹ máa wá mi torí ṣọ́ọ̀bù mi mo wà yìí nọ́mbà 140 Pàjárò ẹ wá fọlọ́pàá gbé mi o kí Fáṣọlá tètè rán mi lọ sẹ́wọ̀n mo rẹ́dì pẹ̀lú ẹ̀ o máa kúrú máa bá wa àti Buhari dọ́gba àti Ọ̀ṣínbàjò ọ̀nà wa ò dá ẹ̀ ń fìyà jẹ wá tá a bá máa lọ ọ̀nà Ìdíròkò express yẹn ọ̀ràn ni tẹ́ ẹ bá ti bọ́ sí abẹ́ bíríìjì yẹn báyìí tẹ́ ẹ máa fi dé Ìdíròkò ìnira ni ṣé ó wá yẹ kémi máa wá ṣe kinní lẹ́yìn ẹ̀yìn APC kíyà máa jẹ àwọn èèyàn mi kí wàá ní kàmpé orí burúkú tá a wá ń ṣe fúnra wa kí ni kàmpé orí burúkú tá à ń ṣe bàbá Buhari kàmpéènì wo ni mò ń ṣe fún ẹ tó jẹ́ ọ̀nà tiwa nìyà ń jẹ wá ọ̀nà tiwa lẹ̀ ẹ máa máa sún ọ̀rọ̀ Ògùn state sẹ́yìn létà ni à ń bọ̀ wálẹ̀ fọ̀rọ̀ wa ṣe èmi gan ò ní gbà fún yín o máa kúrú máa bá yín dọ́gba ni máa kúrú máa bá yín dọ́gba ni ẹ wo gbogbo wàhálà bó ṣe bí gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ jọ tó lè kẹ́ ẹ máa bẹ́ mi sọ nọ́sẹ̀sì bí o ọ̀nà Abẹ́òkúta yẹn ọ̀nà Abẹ́òkúta sí Ọ̀tà ibẹ̀ náà fátìsì tí wọ́n ti ń kó tí Dàpọ̀ ti máa rí owó ṣe whatever mi tó wá fẹ́ ṣe fún wa àwọn tó ń sọ táàsì àwọn la ní fátìsì jù Ọ̀tà ló ní fátìsì jù gbogbo adó Ọ̀tà ló ní fátìsì jù àwọn náà sọ táàsì jù tẹ́ bá máa lọ sọ́nà kí náà sì pé ọ̀nà ẹ máa dé gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ lọ sọ́nà
ọ̀nà ibi tí Dangote wà yẹn wọ́n kò gbogbo ẹ̀ tá a máa lọ síbẹ̀ àwọn yẹn náà sọ tax gbogbo problem ń dé bá ṣe wọn ẹ̀yin kan wá ń sọ pé kinní kan ẹ jọ torí ọlọ ẹ má kí wọn máa bẹ mi sọ nonsense bí o ẹ̀yin ò mọ̀ pé wọ́n fẹ́ sọ Ògùn state wọ́n fẹ́ sọ wá di underdevelopment state ni kíbẹ̀ yẹn wá di àlòpàtì ká má rí ọ̀nà gbà mọ́ káwọn companies kọ́ má rọ̀nà gbà tí kọ́ńténà bá ṣubú báyìí a máa lo ọjọ́ 3 lọ́nà ẹ wá ní ká dákẹ́ ká má sọ̀rọ̀ gómìnà tún wá bọ́sà pé ọ̀nà yìí ó báyìí Fáṣọlá tún wá bọ́sà ó tún sọ̀rọ̀ Fáṣọlá sọ fún wa pé story Fáṣọlá tún bẹ̀rẹ̀ sí bá a sọ story òyìnbó òyìnbó wo lẹ́ lò fún wa yẹn ẹ̀yin ọmọ Ògùn nǹkan tí mo sọ fún yín nìsín ni pé lórí ìjọba Buhari àti Ọ̀ṣínbàjò àti Fáṣọlá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló wà lórí ìṣòro ọ̀nà wa ń bẹ̀ yẹn àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wà ní orí ìwàhálà ọ̀nà wa ní ọ̀nà bẹ̀ yẹn ẹ̀yin ọmọ Ògùn state o ẹ̀yin ọmọ Ògùn state o. àǹdà ilé òun mà àǹdà ilé òun mà. àwọn kan wà wọ́n máa ń pera wọn ní FEMA FERMA wọ́n máa ń tọ́ bá ti rí pé wọ́n ṣe nǹkan kan wọ́n máa dé sí ọ̀nà wọ́n máa bẹ̀rẹ̀ sí dá wọn láàmú. ẹ jẹ́ kí n wo ẹjọ́ torí Ọlọ́run gbogbo agbègbè ibi tó bá ti wá bá yín bẹ̀ gbogbo wèrè ayérayé ni ká ẹ ṣe fún wọn gbogbo wèrè ayérayé ẹ wo. àwa ọmọ Ògùn state o à ń dá yín lóhùn mà ẹ̀kọ́ ńlá leléyìí ń jẹ́ fún àwọn tẹ́ ẹ pera yín papọ̀ lọ́kùnrin lóbìnrin àwọn tó ṣe leléyìí ẹ̀san tó dá wọn lóhùn lélẹ̀ ẹ̀san aburú kan o torí ìyàwó wa òkè o ọ̀dẹ̀ tọrọ jẹ ẹ máa gbọ́ pa àwọn ògbówó pẹ̀lú ariwo táwọn ń pa wíwá aláàzọ lè jẹ́ pàwọ́ tá à ń rí wọn à ń gbé ọ̀tá wọn ṣépè wípé irú àwọn ìyá yìí kí ló ń bá kiri tán lọ ń jó ní kinní kan wọ́n ti pín owó fún wọn wọ́n ti ṣe kinní kan fún wọn lẹ́sìn ní eléyìí fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde gbogbo wa kọ́ la máa kọrí síbì kan náà gbogbo wa kọ́ la máa sọ wípé accept Yorùbá nation understand ẹ tó máa fi dé ìkùlé yín tó máa fi announce lọ́jọ́ kan but ẹ má bà àwọn tó ń ṣe ẹ má bà ṣe ọwọ́ wọn jẹ́ torí pé bí wọ́n máa yín náà ṣe torí owó ń sìn àwa kan wà tá à ṣe torí owó àwọn ṣe torí pé àwọn nífẹ̀ẹ́ APC ni àwa ṣe torí pé a nífẹ̀ẹ́ ìran wa ni ẹ̀yin tẹ́ wá jáde tẹ́ wá fẹ́ ẹ̀rọ wípé bí alátakò làwa jẹ́ fún èèyàn kan ẹ̀yin náà wá fẹ́ já látakò fún wa kò jẹ́ kó dùn wá o bọ̀ mo kàn fẹ́ lo fídíò yìí fún ìdánilẹ́kọ̀ọ́ fún ìṣítí fún wípé oko tọ́pẹ́ bá sọ mọ́ ni ẹ bá mi parí ẹ̀ nǹkan tó bá ṣe ló máa gbà irú nǹkan tí Adébuhari tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn àwọn náà ń blame ara wọn wọ́n ní ijó wèrè wo làwọn ń jó fún wọn campaign wèrè wo làwọn ń campaign fún wọn ẹ understand sìn bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́ àìdá kò campaign fún wọn kò fà wọn tó ń ṣe Yorùbá nation sílẹ̀ kò rọra máa bá jẹ́jẹ́ ẹ lọ ká má ta síra wa ẹ understand bọ̀ kó wá máa gbé àwọn kan ṣépè at the end of the day lọ́jọ́ iwájú tí wọn náà bá wá ní gíga bá mọ̀ bẹ́nu ìwọ rèé Ọlọ́run rèé o now ẹ jẹ́ ká continue. mo ti padà sékòó èkó bí báyìí kò síbi tí mi lè ṣe ọ̀kadà dé ẹ pè mí tó bá ti yá ẹ pè mí ẹ jẹ́ kó kó gbogbo alọ ká ẹ jẹ́ kó kó gbogbo alọ sẹ́wọ̀n èmi ti rẹ́dì máa dó tì í ní ọ̀nà wa yẹn wọ́n máa ṣe ọ̀nà yẹn gómìnà wa jáde ọ̀nà ẹ wò gómìnà ti fi ohùn lẹ̀ o ohùn gómìnà yẹn ó lè mí gbọ́ báyìí o ohùn tí gómìnà Dàpọ̀ Abíọ́dún fi sílẹ̀ yẹn ó ti rẹ́dì pé òun tuntun ó ti wà tí mo rí ohùn tí wọ́n fi sílẹ̀ báyìí tó bá rẹ pé mo bọ́ńtò bò ní mo ń tẹ̀ láwọn mídíà gómìnà tí n bá ti rẹ́ni ti tọ̀gbẹ́ báyìí máa rí máa lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí máa ṣe ẹ̀ sórí Facebook mi kẹ́yìn èlé ẹ wò lórí ọ̀nà wa yẹn mo fi Ọlọ́run búra mo rẹ́dí àti báyìí wo àjọ máa bára wa pò ní ẹ̀yin ọmọ ògùn
ẹ máa gbọ́ ẹ máa gbọ́ o. Yes, is the federal government role. Gómìnà ló ń sọ̀rọ̀ yìí o. In the state, we have been intervening in federal government roads. We have been taking ownership of federal government roads. Either they permitted us or not. Because a taxpayer does not care whether a road is state or federal. Each time he drives on that road and he feels the pain and happiness and suffering, he begins to abuse everyone, even his wife in the car. So I apologize on behalf of the federal government. And I will not join issues in the federal government. I will just apologize on their behalf. All I will say is that as a responsible state government, we have done everything to take over that road. Like we took over But because this road is under contract, we have consistently refused for us to take it over. The Ministry of Works, through the minister, asked me to provide the proof of funds. I must have provided that proof of funds over a year ago. I not only provided a proof of funds, I provided different alternative proofs and types of financing for that road. So, but I will not join issues with them. What I'm going to say is that I have decided to intervene and begin the reconstruction of that road myself as a state government. We will not sit back and watch and have our citizens suffer needlessly and begin to give excuses. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí gómìnà sọ? Ṣé ẹ gbọ́ nǹkan tí gómìnà yẹn sọ? Gómìnà torí ẹ̀yin kọ̀ọ̀kan ó máa ní ó ní step ó ní kinní kan ẹ̀yin tíṣà orí social media most of you òpònú ló pọ̀ láàrin yẹn ní ìṣèjọba tẹ̀yìn ò bá tiẹ̀ mọ̀ ṣáà pa àwọn tó máa pè mọ́ra ẹni ìṣèjọba mọ nǹkan tí ẹ kó ń ṣe náà wọ́n náà wọ́n ti take over àwọn roads kan tẹ́lẹ̀ tí gbogbo yín náà dẹ̀ mọ̀ wọ́n náà ti take over àwọn roads kan tẹ́lẹ̀ wọ́n náà ti take over àwọn roads tó jẹ́ pé 2 federal roads kan tẹ́lẹ̀ tán ti take over tẹ́ bá rí Ọ̀pẹ́ àti Ṣàgámù kankan ẹ ṣáà rí pé wọ́n ṣe wọ́n ṣe àbí wọ́n ṣe àwa táwa ń ṣáìdì là ń pariwo pé gbogbo ọ̀nà wa wọn ò ṣe ọ̀nà yẹn ìjọ tí wọ́n lọ ṣe tí wọ́n ṣí ọ̀nà Ẹ̀pẹ́ yẹn ẹ̀yin èèyàn tẹ́ bá rí wàhálà tí mo fà lórí pláfọ́ọ̀mù gómìnà báyìí mo lọ́jà ń bẹ̀ ni pé wọ́n fìyà jẹ wá ń bẹ̀ yẹn tẹ́yìn kankan ò bá mọ ìjà tí mò ń jà undergroundly mọ̀ nìyẹn mi ìjẹ́ ní kẹ́ mọ̀ kò sí nǹkan tí mi ò fi gómìnà ìwé torí ọ̀nà pé wọ́n ti ẹ̀ ṣe ọ̀nà wa yẹn nìkan àwa kan là ń pariwo là ń bá wọn fa wàhálà àwa kan la máa sọ̀rọ̀ sí wọn pé wọ́n ṣe ọ̀nà wọn ò ṣe nǹkan kan máa lọ sórí platform wọn báyìí máa lọ sọ̀rọ̀ èyí tó bá tún yẹ kí n sọ ká sọ̀rọ̀ òdì máa tún sọ ń bẹ̀ ìjọ tó gbé Fáṣọlá wá bí mo tún ṣe lọ́bẹ̀ tí mo lọ jà nìyẹn tí mo ní ọ́n ṣe ọ̀nà ọbẹ̀ nísìn ìjọ tó ń ṣe ọ̀nà yẹn ogún fẹ́ in fact tó bá jẹ́ pé ó yẹ kí gómìnà yẹn wá kọ́ ni wá gbé mi ní nǹkan tí mo fojú gómìnà Ògùn State rí lórí ọ̀nà wa yẹn èmi àwọn máa fi etí mi gbọ́ pé èèyàn àwọn kan náà blọọkì ọ̀nà wa torí pé ọ̀nà kan kíní kan ó wà lórí orí contract ṣé ńgbà tí wàhálà iná dé tí àwọn jẹgúdújẹrẹ àná àwọn Jonathan àwọn Àtíkù gúrùpù wọn pátápátá tí gbogbo gúrùpù PDP tí wọ́n ta gbogbo náà Nàìjíríà tí wọ́n gbé fáwọn kan tó gbé contract fáwọn àwọn tó fẹ́ jẹ wá run ṣé Buhari òun wá alternative bá ṣe máa rí ná ṣé Buhari òun wá alternative bá ṣe máa rí mọ́ ṣé Buhari òun wá alternative Buhari wá alternative wa àárín náà yẹn lò díẹ̀díẹ̀ pẹ̀lú bọ́n ṣe ta gbogbo kíní iná wa tán àti Àtíkù àti Jonathan gbogbo group wọn náà ta iná Nàìjíríà náà bá yé wa jẹ́ báyìí náà gbé wọn contract gbogbo ogun wọn fún wa lógun Nàìjíríà ṣé Buhari òun wá alternative ókè torí pé wá gbé bẹ́ẹ̀ wá jẹ́ kí wọ́n gbé fáwọn kan tí àdẹ̀rí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ over in fact láti ọdún tí mo ti gbọ́njú kí n tó mọ ọkùnrin nígbà tí mo kí n tó mọ ọkùnrin ní ọ̀nà wa yẹn ló ti lọ́nà Abẹ́òkúta ló ti jẹ́ pé àlà máa ní problem
kí n tó mọ ọkùnrin kan tó máa ṣe ọkùnrin tó máa ṣe ṣọ̀kíṣọ̀kí sí mi dì báyìí tí n bá ń bọ̀ lẹ́kọ̀ọ́ wá fọlùdé kí ló dé tó bá jẹ́ pé sórí kan náà ni láti ọjọ́ tèmi dẹ̀ tí mo ti fẹ́ wọn ní owó ní iye wa yẹn next year ó máa pé 30 years tí máa pé 30 years tí mo fẹ́ ọkọ mi ó máa pé 30 years tí mo ti fọ́n ọbẹ̀ tí mo ti lọ ọ̀nà ọbẹ̀ yẹn gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn bó ṣe wà nìyẹn kò sí wọn ò rí ọwọ́ rí nǹkan kan ṣe ń bẹ̀rẹ̀ wọn ò rí ọwọ́ ṣe nǹkan kan bẹ̀rẹ̀ ẹ wá ní ká dákẹ́ èèyàn máa fi tí a rẹ̀ gbọ́ ẹni ó yẹ kó ní procedure kò ní procedure ṣé wọn tí wọn náà ti lọ submit proposal over a year over kí náà pé over a year náà wọ́n ti submit proposal. now wọ́n máa sọ pé báwo lè ṣe fẹ́ rí owó tó fẹ́ fi ṣe ọ̀rọ̀ yẹn wọ́n máa sọ báyìí la ṣe fẹ́ rí o. a kí gbogbo ẹ̀yin tí ẹ ṣì darapọ̀ mọ́ wa a kú bójú ọjọ́ ṣeré sísá rin ọlá ọmọ ọlá God bless you my sister sísá Anna Bọ́lájí ẹ ṣé gan ni ẹ̀yin orí Facebook ni mò ń kí yẹn o bọ́dà Táíwò sísá Táíwò mo kí gbogbo wa ẹ bá wa share ètò yìí ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà mo kí gbogbo wa pátápátá ọ̀rọ̀ yẹn fa ẹ̀rín kò tún fa ẹ̀rín but a fi ń kọ́ra wa lọ́gbọ́n ni a fi ń kọ́ra wa lọ́gbọ́n sísítà mi neighbor mi tọ́lábẹ́kúta ni wọ́n Ìjẹ̀bú lèmi Ìjẹ̀bú Àtẹ̀gbá you know àwa Ìjẹ̀bú àwa Ṣàgámù rẹ̀ adé fẹ́ Abẹ́òkúta púpọ̀ torí sísítà mi ò ní bá mi jà sísítà Adebuhari àwọn ò ní bá mi jà tó rán máa wò wípé àwọn obìnrin wa ti lọ fẹ́ wọn Ṣàgámù jù torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ nìkan má lọ lé àwọn ọmọ wa bọ́ta torí ẹ̀ náà ṣe ní bá mi jà ó tọrọ máa ń korò nǹkan kan ò lè ṣe ìlú yẹn kò lè túnṣe kọ́rọ́ Jesus Christ padà wá kó wá ànábì Muhammad sáré wọsẹlá tó bá padà wá kò lè ṣe Nàìjíríà kò lè fix Nàìjíríà gbogbo ẹ̀yin tẹ́ wá gbà sódì tẹ́ gbà kíní yẹn sódì lórí social media àtẹ̀ǹtẹ̀sì lórí social media tó jẹ́ bí èpè bí ọ̀fọ̀ bí àwọn nǹkan kan tẹ́ gbójúlé ẹ fẹ́ lè máa lò fún àwọn tó ń wà lójú ọ̀nà Yorùbá nation yìí kò ń ṣèpè nǹkan tó yìí máa jábọ̀ yín náà lélẹ̀ torí ẹ máa gé ka jẹ ni ẹ máa gé kàbámọ̀ jẹ ni kò ń ṣèpè irọ́ lẹ̀ ń pa gbogbo yín lẹ́ẹ̀kan fi ń wá kó má dàbí pé tọ́pìkì wo ni mo fẹ́ sọ ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ òun ni gbogbo eléyìí. Hello brother mi torí kó jẹ́ ìní mi tí nìkan pè wọlé o ẹ kalẹ́ sà ṣàlàáfíà lẹ wà sà. no mi ti ṣòpò àyẹ̀jẹ̀ fẹ́ lọ sí part 2 ní àyẹ̀jẹ̀ fẹ́ sáré lọ sí kejì kan tó jọmọ ẹ fún wa ní mẹ́sẹ̀jì ẹ má wọrí. Èmi ò ní gbàgbọ́ ẹ̀ ni èpè kọ́ ẹ ṣe pé bó ṣe rí nìyẹn ẹ ṣe pé. Lágbára Ọlọ́run. Bí Nàìjíríà ṣe máa lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn kò lè dá láéláé. Ṣẹ́ni wọ́n tó ìwé pé àlejò ló máa ṣe lórí wa. Bí wọ́n ṣe ṣe bí Nàìjíríà ṣe wà nìyẹn. Àlejò ló máa ṣe lórí wa. System because Hausa bá Yorùbá jà, Yorùbá bá Igbo jà, Igbo abẹ́rẹ́ ìjà, ó ti máa rí nìyẹn. Therefore, a máa fi àyè lẹ̀ fún àlejò láti máa gba gbogbo nǹkan wa. Ẹ ṣé gan ni. Ẹ̀wọ̀n sísẹ̀ tàbí wọ́n wá góòdì wa ní Iléṣà ìbò náà kò lọ. Àlejò ló máa wà ó, wọn kọ̀ ọ̀rọ̀ àwọn àti zoom ẹ̀ ní òdì north láti north Saudi Arabia láti Saudi Arabia ìwé àdé England. So bí sísẹ̀ ti rí nìyí Áfíríkà bá break up ní bẹ́ẹ̀sì kò sí argument. Jésù fi ṣe kankan. Even nǹkan kí Jésù bá jáde lórí orúkọ ẹ̀ ṣe tán bẹ́ẹ̀ yẹn kò tiẹ̀ ní tán Nàìjíríà yàtọ̀. Mo sọ fáwọn èèyàn ẹ pẹ́ máa gbẹdúró Nàìjíríà yẹn.
ó dàbí kẹ́ máa ṣe ráìsì kí ṣúgà ti iyọ̀ ti pọ̀ jù nú ẹ̀ omi ti pọ̀ jù nú ẹ̀ ó ti wá ní òkúta púpọ̀ nú kí lẹ kẹ́ ṣe pẹ̀lú ráìsì yẹn ṣó yẹ kẹ́ kọ́ntínú kẹ́ máa ṣe lọ. Àgbẹ̀ ká continue ẹ jẹ́ ká sáré lọ sí fídíò ẹ jẹ́ ká sáré lọ sí kejì tọmọ fẹ́ lájàre ẹ pè wọlé létà okay sir mo ń ka kọ́mẹ̀ntì kan bíbá ẹ ló ń pa mí lẹ́rìn lórí YouTube hot breakfast gbogbo wọn pátápátá ló máa jẹ breakfast wọn ló máa kó jẹ kò sí ẹ̀dá tí ò ní jẹ by one way or the other wàá jẹ breakfast ẹni ṣá kò sí ẹ̀dá tó lè sọ wípé ìgbà tán bí òun sáyé o in short kó padà sọ́run gan lọ́mọ ọjọ́ kan ó ṣọ̀pù breakfast ẹ̀ náà ni kò wá sí ẹ̀dá tó gbogbo àwọn tá a sọ pé ó lówó ó ń kówó wa jẹ ó ń ṣe nǹkan kan gbogbo wọn náà ló ń ṣọ̀pù breakfast wọn ní gbogbo èpè kọ́ by one way or the other wàá ṣọ̀pù breakfast àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa jẹ́ ìdùnnú fún ẹ bẹ́ẹ̀ náà ni kejì wà náà bó ṣe wà ní àfi tó bá jẹ́ èèyàn but breakfast yẹn ó máa ń gbóná jura wọn lọ ẹrú sísà mi bóyá brother mi dẹ̀ náà kọ because hot breakfast ni ẹlòmíì dẹ̀ rè just hot breakfast kò ní jẹ́ hot ló máa gba breakfast tiẹ̀ torí tẹ́lẹ̀ gbogbo àwọn eléyìí náà wọ́n máa jẹ́ breakfast wọn breakfast sísà wa Adebuhari lọ́rọ̀ra mú lóní díẹ̀ yìí bọ́ àwọn jẹ́yàn tó níbẹ̀rù Ọlọ́run wọ́n bọ́ síta wọ́n sọ̀rọ̀ wọ́n dá padà fún wọn tẹ̀ sí wọn lójú ó jẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tá à ń sọ kò sí rọ́ńbẹ̀ ó ní ọ̀tí bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan kan fáwọn ọkùnrin àtobìnrin papọ̀ àwọn ò tí mọkùnrin rí tí ọ̀nà bẹ́ẹ̀ náà lèmi tí mò ń sọ̀rọ̀ yìí ibi tó bí mi sí tí wọ́n forí mi sọlẹ̀ sí títì tó wà ń bẹ̀ kó tó bí mi bó ìṣe wà ló wà ó máa ń ṣe títì yẹn nígbà tí ẹ̀gbọ́n mi tó wà láyé àwọn ló máa ń gbèjọ ọ̀nà yẹn tó máa ń gbogbo street yẹn understand ìgbà tó ti jáde láyé ń sìn ó ti stop tíjọba bá ti lè dá ọ̀dà sórí the main road gbogbo ọ̀nà bíi 50s àwọn road kìíní kan Ṣótúbọ̀ road Ṣótúbọ̀ street Ayépé road gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò sẹ́ni tó yà sí you are on your own ṣebí àwọn ń sọ̀rọ̀ excuse me Adebuhari ṣebí àwọn ń sọ̀rọ̀ 30 years à ń sọ̀rọ̀ 50 years more than kó tó bí èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí ni ẹ wá ní màláìkà kan áńgẹ́lì kan èèyàn Ọlọ́run kan ó máa dé òun ló máa ṣe ẹ jẹ́ kọ́mọ wá ṣe aló mọ ọmọ ta ni oníkálukú mọ mọ ẹ bàbá tá à ń sọ ẹ ṣé kò ń ṣe bàbá tèmi ni bá ní èmi ló kàn kó sọ wípé kò ń ṣe ọmọ Èkó ọmọ Oǹdó ni ọmọ Abẹ́òkúta ni ọmọ Ìjẹ̀bú ni Yorùbá ṣáà ló ń sọ lẹ́nu kò ṣáà ṣègùn bóyá jẹ́ bàbá ẹ̀yin náà ló jẹ́ bàbá mi bọ̀ tí bàbá mi àti ìyá mi tó bá fẹ́ ṣe nǹkan tí ò dáa ẹnu ẹ gbà láti sọ fún wọn ní ọ̀nà tó rẹwà ẹ bá mi underline ẹ̀yin tẹ́ bá gbọ́ Yorùbá ẹ bá mi fi Yorùbá type ẹ̀ síbẹ̀ brọ́dà mi Olúrẹ̀mí Babáwálé irọ́ lẹ pa mo lómi bíbá irọ́ lẹ pa you are joking gòyè yín bàbá tí èmi náà ni tí a bá fẹ́ bá bàbá wa sọ̀rọ̀ tàbí àwọn ọmọ wa náà ó ní ẹ̀tọ́ láti bá wa sọ̀rọ̀ ní ọ̀nà tó rẹwà èmi ò bọ́ síta rí nsìn kí n sọ wípé ẹ̀yà láyà kí náà ń porúkọ ẹ̀ èmi ló kàn mọ́tò wa pa ẹ́ ni àbí kinní kan àbí àlàyé la máa ń ṣe kí ni nǹkan tẹ́ ṣe ẹ gbé síta ẹ jẹ́ ká fojú rí ẹ jẹ́ ká compare pẹ̀lú nǹkan táwa ń sọ ṣé ó make sense
ẹni tẹ́lẹ̀ tì débẹ̀ ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ títí di èní eléyìí ọmọ Yorùbá wo ẹ bá ní bàbá yín ló kàn ló dìde ló tiẹ̀ tara ló ṣe ìtara ẹ wo ọmọkùnrin géńdé Ọlọ́run tó níyàwó tó lọ́mọ nílùú òyìnbó tó lọ sí Nàìjíríà láti lè sọ wípé kóun lọ develop àwọn agbègbè òun ó ṣe hòtẹ́ẹ̀lì síbẹ̀ orí Ghana ń bẹ kó lọ ralẹ̀ ń Ghana orí Togo ń bẹ kó lọ Togo ọmọ Ògbómọ̀ṣọ́ ni kò wá sí Ṣàgámù láti wá ṣe kò lọ Abẹ́òkúta ìlú ẹ̀ ló lọ láti lọ ṣe ẹ wo nǹkan tó ń ṣe aláwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìlú yẹn tó jẹ́ pé àwọn ìlú kan tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ òkú tó kú gan ara ta òkú tó ti kú tó bá gbọ́ kọ́kọ́ lọ sí bẹ̀rẹ̀gàndé pé ẹ ò rí nǹkan tán ara máa ta but ní ọ̀dọ̀ tiwa ibi tán ti sọ yẹn ẹ wò ó sìn ẹ fún nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ń tán pa pẹ̀lú ọmọ skul yẹn ẹ fún wọn ní ọ̀sẹ̀ kan ẹ ní gbọ́ nǹkan kan mọ́ ní Nàìjíríà yìí tún ti lọ nìyẹn ọkọ kinní kan tó máa ń ta àwọn oògùn ewé àtegbò náà fi ṣe ọkọ kinní kan náà ọkọ sótàbọkọ má nǹkan tán pa lọ́nà express ibì kan pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé táwọn inú wọn já lọ ìgbà tán pariwo lẹ́yìn yẹn kí ló ṣẹlẹ̀ ìgbà tán pa Dr. Fatai ní Ìgàngán kí ló ṣẹlẹ̀ ìgbà tán pa ìkan tó jẹ́ ọmọ lára àwọn governors kí ló ṣẹlẹ̀ ariwo náà ni ariwo kọ́ ni nǹkan tí ó ń sọ bí òun ṣe wípé action bí òun ṣe wípé ó ń bọ́ síta ń sìn ní èní kan ni wọ́n ti bọ́ síta lẹ́ni sìn wípé ó ń fi ẹ̀dùn inú wọn hàn ṣẹ́dùn inú wọn lọ́wọ́ ń pè ní èrò inú wọn òkè wọ́n fẹ́ fi èrò inú wọn hàn fún ìjọba fún ará ìlú ọlọ́pàá tí lọ yìnbọn ń bẹ̀ o àwọn tó lọ bẹ̀ wọn gbébọn o wọn gbé tíágàsì o wọn gbé anything ni o ìgbà tó jẹ́ pé àwọn Fúlàní ló lórí àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ ọba tó lọ gbé ní àná ń sìn 50 million ló ń béèrè wọ́n dẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o tẹ́mi gan bá mọ nọ́mbà àwọn pípù yẹn gan màá lè sọ àwọn á lè fún wọn ní list àwọn ọba àtàwọn ọmọ àtìyàwó tó máa gbé kán lè mọ bóyá káwọn náà lọ fìlẹ̀ because bọ́ síta ẹ̀rù dẹ̀ ló ń bà wọ́n torí owó tó ti lọ gbà. àwọn ọba kan wà tó ń sọ̀rọ̀ àwọn kan wà tó jẹ́ pé bí ìpọ́nlápọ̀n kú wọn ìyálàyà ẹ̀jẹ̀ lò yẹn bàbá wọn tó wà nínú sàárè bí dá kó dìde láti wá sọ̀rọ̀ ní public tó ló ti mọ̀ pé òun ò ní adé yẹn òun ò ní dé lọ́jọ́ kejì ibi tá a bára wa nìyẹn ẹ wá ní bàbá wa ló kàn bàbá wa kọ́ ló kàn o Yorùbá nation ló kàn Yorùbá nation recognition òun la wà yìí àwa ló kàn ẹ̀yin kọ́ ló kàn torí pé àwọn èèyàn ń kú lọ now ẹ jẹ́ ká sáré lọ ká lọ gbọ́ nǹkan tẹ́ bá fi mọ̀ pé kò kàn yín torí Ṣeun tó ń sọ̀rọ̀ yìí fúnra rẹ̀ Ṣeun Kútì tó ń sọ̀rọ̀ tẹ́ bá ẹ lò lákàyè ẹ bá mi jókòó ẹ relax màá fẹ́ kẹ́ digest nǹkan tí Ṣeun tó ń sọ nínú gbogbo nǹkan tó ń sọ pátápátá ẹ máa rí wípé not 90%, 99.9 ní òtítọ́ tó ń sọ but point tó kù yẹn kókò dẹ̀ sọ wípé òkè ọ̀nà bo ni kémi náà ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation yòówù ní nǹkan tó kù torí pé kí ni ìwọ̀nba ọ̀rọ̀ tó sọ bàbá yìí kọ́ ló kàn àwa ọmọ Yorùbá ló kàn kò sí bóyá ṣùgbọ́n tàbí ń bẹ bàbá yìí kọ́ ló kàn bàbá wa kọ́ ló kàn torí bàbá wa ni bàbá tèmi ni ọdún sáà bàbá tèmi náà ni
torí tó bá di lọ́la ń sìn mọ́ fún wa ní ṣẹ́ẹ̀kì wípé òkè bá a bá tiẹ̀ jọba a lè jẹ̀bà tó bá tiẹ̀ dẹ̀ ní ká máa lọ́lé ẹ̀yin náà gba ṣẹ́ẹ̀kì ẹ fi support nǹkan tẹ̀ ń ṣe yìí ta ló níyàn lè ṣe bẹ́ẹ̀ ta ló jọ́ lọ́hùn nínú wa bàbá wa náà ni owó èkó lẹ́kọ̀ọ́ ló ń gbé owó wa tẹ́ ẹ kó náà ẹ̀yin lè padà tí wàá fi sponsor wa wípé wẹ́ wọ́n ti tójú wa mọ́lẹ̀ o kí la fẹ́ ṣe báyìí sìn ẹ jẹ́ ká lọ sí fídíò yẹn please ẹ̀yin tẹ́ báyìí ṣe ń join wa mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi o mo kí gbogbo wa pátápátá ẹ̀yin bọ̀dá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi mo kí wa ní kí ọlá wípé àánú Ọlọ́run ọba kò ní fi oníkálukú wa sílẹ̀ a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ wa ẹ̀yin tẹ́ ń wò wá sí tàbí ẹ̀yin tẹ́ máa wò wá létà ẹ bá wa share ètò yìí mo kí gbogbo ẹ̀yin torí Facebook náà àánú Ọlọ́run ọba ò ní fi wá sílẹ̀ now ẹ jẹ́ ká lọ sí ká gbọ́ òtítọ́ tó kúrò nínú òtítọ́ tó tún jẹ́ òtítọ́ ẹgbọ́n tòtítọ́ torí bàbá wa sọ wípé ibi táwọn ń lọ yìí àwọn máa lo owó tówó bá tún tó ó ní tójú bá ti owó ló tú àwọn tún máa gbówó jáde tó dá ojú òtún ní ti owó yẹn lẹ́yìn owó ni lẹ́yìn ọ̀rọ̀ tún ni kó má jára nìkan la máa gbọ́ ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó ọbẹ̀ tó jẹ́ wípé a ní Yorùbá ní sẹ́ẹ̀ kò kàn bàbá wa máa tún darapọ̀ mọ́ wa ni torí pé kí ni ìyà yìí pọ̀ ó ti tó gé ẹ lè rí ṣe èpè kọ́ kò pọ́síbù ni tó bá ti gbé pé kò pọ́síbù torí pé yìí kọ́ lẹ nílùú àwọn tó nílùú gbogbo wa la mọ̀ wọ́n iye tó bá tiẹ̀ gbé fún yín gan ni ẹ̀yin kọ́ lẹ nílùú ẹ̀yin kọ́ lẹ ní Nàìjíríà àwọn tó ní Nàìjíríà gbọ́ alájọ mọ̀ bó ń gbé fún yín gan Ọlọ́run jẹ́ ká adẹ̀fẹ́ jèrè yín because bó bá gbé fún yín bóyá lè lóṣù mẹ́fà ń bẹ̀ ẹ ṣáà ti mú Muslim to Muslim apá kejì dẹ̀rẹ̀ ọmọ àwọn Nàìjíríà ni ẹ̀yin rẹ̀ Yorùbá lẹ́yìn àwọn ọmọ Yíbò ọ̀tọ̀ àwa Yorùbá làǹdì làwa ṣé mọ̀ pé tó bá tún á fi ọmọ Nàìjíríà ti ọmọ Yorùbá kò dẹ̀ fẹ́re fún ọmọ Yorùbá torí pé ó mọ̀ wípé òun máa padà débẹ̀ ni a bá tètè yọǹkè bàbá wa àwa òde bẹ́ẹ̀ ṣe wà yẹn àwa sì fẹ́ràn yẹn adẹ̀fẹ́kẹ́mi ọlá yín gùn ọba ni bàbá wa wọn ń gbọ̀n wọn ń wúkọ́ wọn ń ṣe kinní kan èmi ò bá wọn júrú fídíò yẹn torí mo mọ̀ pé kò sẹ́ńtọ́lọ́hún ò lè lò kò sẹ́ńtọ́lọ́hún ò lè yí padà sí ti dáadáa àánú Ọlọ́run kó lọ bá bàbá wa kó túbọ̀ fún wọn lálàáfíà so that by the time táwa wọn máa jubilate táwa wọn máa ju flag àwọn náà máa wí pé mistake tẹ ni mo ṣe ó yẹ kí n darapọ̀ mọ́ àwọn people yìí tipẹ́tipẹ́ but it's not too late tọ́lọ́run bá kádàrá bẹ́ẹ̀ now ẹ jẹ́ ká lọ wo fídíò yìí. ẹ ṣe cup of tea síwájú o ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń drive ẹ kàn máa fetí gbọ́ ni o kẹ́ máa wo bí tẹ́ ẹ bẹ́ kẹ́ máa wájú yín ni o now. Yeah. Hello, everybody. I think I suppose don't do this live since yesterday. Well, by the time I travel, come back, and now we don't be independent. If the agenda is not different, how can we say we are independent, right? Now, I go tell you now for a fact, the agenda of colonization really, yes, there's the whole racism and hate and all of that, but there's an agenda behind all of that. And the agenda be say Africans must not use their resources and their talent for the development of themselves. You know, Africans must not use their resources and their talents for the development of themselves. That is the agenda of colonization. No other agenda. That is the basic agenda of slavery, the basic agenda of colonization, of this interaction we don't get with imperialism for the past 400-500 years. The agenda is that Africans must not use their resources, their land, their talent for the development of themselves.
That's not their agenda. So to make sure that this agenda continue, they need, as we say, we get independence. They need certain Africans to keep that agenda going. And to employ these Africans, they use their foreign, their foreign secret services, the CIAs, the MI6. The same agents will help these people during slavery. The same Africans will help them to catch their fellow Africans. Because trust me, all the real chiefs and warriors and kings we try to fight these people, that these same Africans go betray them to Igbo to defeat all our kings and our warriors. That these fake Africans then put as their representatives. Now those ones, descendants, their children, their friends, their employees. Now then they give power after colonialism and independence. Now then they for army, especially the army, is full of this kind of people. Because I don't tell you that before, the military in Africa now, you will bring that uniform. Africa don't they use that uniform fight. Now you will bring them. You see that uniform, police uniform, army uniform, all this their uniform. It is a symbol of imperialism. Before independence, you must always remember, they always tell people before independence, who will be military? Who will be military man before independence? Who will be policeman before independence? These were the Africans that were willing to kill other Africans to protect European interests. You understand? Before we were Nigeria, we will still be colony of Nigeria. Before we now become independent Nigeria. Army and police, now they protect the colonial government. After independence, we inherit these people as our army. Not be we employ them, not be we train them, not be we give them ideology. These were the Africans willing to kill other Africans to protect European interest in Africa. So it is important, say, we always remember that moving forward. Let's remember that going forward. Somebody here make an important point. He said to be candid, back then slaves have been taking replacement for some mere things. Exactly. So there were certain Africans, right from time, now they tell you now, that thought that European things are just as valuable as African people. There were certain people right from time in Africa, yes, that believed that European things were just as valuable as African people. So they were willing to sell their people for gunpowder, mirror, gin, textile, whatever. But there were also certain Africans that did not believe that. So this is the story of the Africans that don't believe that, exposing these Africans that believe that, and how they are still in power today. And how they are the ones running things in Africa. So it is important, moving forward in this our own election cycle. For those of us who they really clamor, so we want to make things change, we want to make things move forward, we want to make Nigeria do okay and things like that. It is important that we put all these things into consideration and understand how it affects us. So, I always tell people, say, someone like Abiola, for example, how do you cultivate such a person? Make I no name names. Make I no go Abiola. Abiola don't die. It will make I go more recent. But I no go call the person name. But I had the conversation with somebody where they represent Yemi Osibanjo. He tried to come recruit me for Yemi Osibanjo campaign. Where it did not work. Just the way they tried to come and recruit me for Peter Obi campaign. It is not going to work neither. So anyway, now they go for they tell me. Ẹ má bínú o, ẹ jẹ́ kí n wo comment. Ṣé ẹ ń bá lọ? Ẹ tí gbọ́rọ̀ o. Lesson lélẹ̀, ẹ mú bírò àti paper. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ kànkà.
ọ̀rọ̀ tó make sense, ọ̀rọ̀ tó jẹ́ wípé òun gan wà confused. Ẹ mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ ń gbà mí tí ò ní mọ̀ pé nǹkan tóun sọ yìí òun gan ó ti wà nínú agbami bó ṣe wà yẹn wípé ẹ lọ gba PVC yẹn lọ ṣe kinní kan òun pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. Ṣé mọ̀ pé àwọn ọ̀rọ̀ míì wà tẹ́lòmíì bá sọ ní ọ̀rọ̀ tó sọ yìí eléyìí ti gbé ẹjọ́ gba ẹ̀wọ̀n, ó ṣe wá sọ báyìí, ó ṣe wá kó bára irọ́, wọ́n máa ní ó ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ ara ẹ̀. Ṣé mo right? Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ pé ó ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọwọ́ ara ẹ̀. Òun ni ọ̀rọ̀ yìí. Ẹ bá mi ṣé ẹ ń bá mi fọkàn bá lọ, ẹ jẹ́ kí n rí ní comment. Gbogbo ẹ̀yin tẹ́ ti share ètò yìí lórí YouTube, gbogbo yín pátápátá ni mo kí o. Mo rí a lot of ẹ̀yin èèyàn tẹ́ ti bá mi share lórí YouTube kó lè débi tó yẹ kó dé. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká máa wo ó kù díẹ̀ náà bóyá bíi 10 minutes but kò ń ṣe nǹkan tá a kàn máa gbọ́ lórí òfé. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí i. Now ẹ jẹ́ ká continue. She was talking to me, and me where I know how CIA, they recruit their people. These agents, they are the ones, they go draw you near, take all the brilliant Nigerians, all the young brilliant Nigerians, draw them near before you know, they're going to give them UN young person, envoy, this one envoy, Ford Foundation will come, they will give them this aid. All that is called grooming, my brothers and sisters. It's grooming. All this Ford Foundation. You see, even USAID, United States, Africa, whatever they call them, which be this USAID? What does this? I don't forget. Agency of International Development or something. It used to be called the International Cooperation Administration, ICA. ICA, and all this organization was founded by the CIA. Like the CIA, now he creates the ICA, International Cooperation Administration. Now the ICA is called USAID. They fund many NGOs. They fund many NGOs, and through these NGOs they begin to groom many professional Nigerians, from the media to the government to the lecturers to tech. They fund all of them, civil society. This is how they start to groom them. Many of these people do not even know that they are serving evil master. If you go and read my cousin's book, many Nigerians, I don't know why, we forget easily. When in Wole Soyinka's book, We Set Forth at Dawn. If you have read We Set Forth at Dawn, it talks about how the CIA was funding one of their cultural centers in Ibadan, and they did not even know that the funding was, because it came through a foundation, just stealing knowledge. They came through an NGO, funding them as NGO, but they were only funding those things because they were trying to use them, and they did not even know that they were using them. They found out years later. They were surprised. They were surprised. Go and read Wole Soyinka's book. Many of these people do not even know what is going on. So the question where they asked today for this live is now that we are independent, they say we are independent. Did they use African talent, African land, and African resources for African development? This is our question, and this is the question that we must answer. This is the question anybody must answer. Because as it be like this for Nigeria, you have to understand that certain people are invested in the status quo, in the way things have always been. I've said it, that the way things be, like they like. They don't want to change anything. Many people do not care. I realize that many people don't care about Nigerian people. They only care about themselves and their oga.
and they are complaining because maybe their Oga is not treating them well. They want their Oga to treat them better. And once their Oga treat them better, they don't care about how their Oga treat the rest of us. We never even get work. Please, I'm telling you people, you need to open your eyes to this. So, one of the ways one will take know this kind of African people, that the African people that do not believe that Africans can exist outside of European control or European institutions. They don't believe that African people can exist outside of Arabic control or Arabic institutions. You know, these are the people. So you can never see them bringing out the ideas that will solve African problem with African solutions. They must always look up to Western institutions and be looking for European solutions to problems that European institutions and European solutions cannot solve. These people, I'll give you the story of Sekou Touré today. Sekou Touré was the first president of Guinea. His grandfather and his father fought against the colonialists. Wars. His father Touré, his Ali Touré, he fought wars against the colonialists. They killed his father. Ali Touré fought the colonialists. He won his country. So Charles de Gaulle, the president of France then, was going around Africa doing some kind of referendum that any African country that feels that they can exist without France, that were under their colony, should vote, and any country that votes no can go. Any country that votes yes can stay in France. Sekou Touré's country was the first country to vote no, France should go. They voted yes, that France should go. Guinea voted yes, that France should go. Now, for hundreds of years that we have been under their colonization, Europeans acted that they were doing it in goodwill. That, oh, Africans, we are savages, and they as Europeans, they are civilized. They want to civilize African people. They were there to civilize us. That it's not because of our resources, so it's not because of the wealth. They are not taking, it's not because of the money they are taking and the things they are making. It's because they are helping African people. But when the Guinea people voted that they wanted to be independent, the French people got mad. They scattered the whole country of Guinea. Every lamppost they built, they removed every lamppost. The road, they were digging the roads off. All the teachers removed all the blackboard from the classroom. All, you know, and let me tell you, by 1960, right, Africa did not have 2,000 graduates. I'm telling you for a fact, in 1960, the whole continent had less than 2,000. I mean, less than 200. What am I saying? 2,000. Less than 200 graduates in the whole of Africa. That's how badly they educated us. Out of that 200 gone, 180 was from Nigeria and Ghana. The whole continent had 20. So imagine when all the French people got angry and just left Guinea. Guinea had nothing. Nobody to be teacher, nobody to be lawyer, nobody to be cleaner. No, I mean, it's a cleaner. Nobody to be administration in 2022. Should anywhere have rural area in 2022? We can have farming communities. Buzumi here. Anambra State. I went last year, last 2021. I was in Anambra State. Does he? If he's sick, he must go Yankee. He must go UK. And he ruled that state for 8 years. If Tinubu sick for Lagos, is there a hospital in Lagos he can use? If Atiku sick for Adamawa,
Is there a hospital in Adamawa you can use? People say I'm supporting Showore. I just can't call Showore's name among these people because he has not held position before. He has not held position before that I can say, okay, this is what I'll use to judge him. The only thing he has held is his company, and his company, well, he's doing it well to the best of his. I mean, I don't know how. I'm not a businessman, and I'm not campaigning for him. Me, I am the pro tem chairman of the MOP. You know, and we are not yet there to be able to be involved in this conversation. But when we get there, you know, but yeah, for what we have right now, those are the ones I can mention. In their states, somebody just said here that Peter Obi built and fixed the built and fixed hospital. Tinubu too built and fixed hospital in Lagos. Can he use it? It's a different question I'm asking you. If he's sick, can he use it? It's a different question. If he can use it, will Keremadu leave Anambra State and carry his child to England? If there's a hospital they can use in Anambra State, they will go there. Even the presidential hospital in Aso Rock, the president cannot use it. Even the presidential hospital in Aso Rock, the president cannot use it. What are people saying here? I went to Anambra State. Nobody can bamboozle me. I went to Anambra State. I went to Oka. I went to Onisha. Nobody can bamboozle me here. Anambra State. I went last year, last 2021. I was in Anambra State. Do you people think you're talking to a child? I was in Anambra State. I saw with my eyes what Anambra State is. Nobody can tell me anything. You cannot bamboozle me. I'm not all these people that don't go anywhere, that sit down when they travel to any state. They just go and sit down in the best hotel. Sit down in the best area. Nobody in Nigeria is developing Nigeria for the people of this country. They are developing Nigeria for business interests and for themselves. Anybody who don't hold power for Nigeria, that is what they are doing. Case closed. That is what they are doing. And you look at the pensioners all over the country. Pensioners left, right, and center, not being paid in any state. Every governor is guilty of that. But the governor, oh my goodness, man. People in Nigeria are stupid. I mean, people are stupid. People are stupid. They bamboozle people so much. They bamboozle people so much. So much. You don't understand that nobody is for you. Nobody is for you, really. You know. In Lagos itself, Lagos proper. In Lagos proper, right? They did a project called Eco Atlantic. This Eco Atlantic project, right? Ẹ má bínú, mo fẹ́ kẹ́ gbọ́ bíbá yìí dáadáa ni o. Ẹ gbọ́ bíbá yìí dáadáa o. Ẹ gbọ́ bíbá yìí dáadáa. Right? Eco Atlantic project has was 10 trillion naira. The rich people of Nigeria, they were able to raise 10 trillion naira to pour inside the sea to build something that nobody needs. I just want to give you the mindset of these people. They took 10 trillion naira to Eco Atlantic and poured it into the sea to build something that nobody needs. But they could raise that 10 trillion. They could find it, they borrowed it, they went up. They could raise 10 trillion. Do you know how long your children have been at home?
and cannot go to school, how much is ASU's salary? They cannot find that one. They cannot raise it. They cannot find a way to come to settlement with ASU. But they can find 10 trillion to pour sand inside the sea to build a co-Atlantic city. Is that not the mindset? And that's the mindset that you must change. We are looking for people that want to develop our... See, I don't want to make this thing like a personal attack against Peter Obi, but all this obedience in my page, trying to lie here. Stop coming here to be mentioning Peter Obi did this. He did not. Don't make me do a special program on Peter Obi to list all his atrocities that I... Ṣé ti gbọ́ báyìí ń sìn ẹ máa rí wípé kò support anybody nínú wọn mọ́. Ọ̀rọ̀ Peter Obi ló tún fẹ́ mẹ́nu báyìí o. Ó ti sọ ti kí lorúkọ ẹ̀ PDP, APC, Peter Obi kò sí anybody tó lè ṣe. Kí angel kó sọ̀kalẹ̀ kéèyàn kan má bọ́ lẹ́nu wọn kó sọ̀kalẹ̀ wá síbẹ̀ yẹn wọ́n lè ṣe. Ẹ wo owó tó ná sí Èkó láti lọ fill àwọn omi láti kọ́lé sórí omi. Ẹ wá wo Èkó gbogbo ẹ bó ṣe rí. Ilé tó ẹ̀ṣẹ̀ kọ́ síbẹ̀ ń sìn yẹn ṣe mọ iye tó máa tà ṣe dẹ̀ máa wo ló wà ńbẹ̀. Ta ni landlord Èkó? Ibo ló ti rí owó yẹn? Business wo ló fi ṣe? Ṣáré Èkó ṣọmọ Èkó ló ń jẹ èrè lórí ẹ̀. Ẹ rí àwọn beach tá máa ń lọ ní 30s tẹ́ máa lè lọ gbogbo ẹ̀ pátápátá ló ti pín tà fún àwọn òyìnbó fún àwọn Chinese gbogbo ló ti pín ibo ló ń lọ. Tó bá jẹ́ pé bówó ṣe ń wọlé ní Lagos State ni ó yẹ kó ti di small London. Èèyàn kan wá ń sọ wípé bọ̀bọ̀ yìí wípé Ṣeun onígbó ni. Àwọn lárò bẹ́ẹ̀. Magistrate mú gbó nínú ìtawà yìí, lọ́ọ̀yà mú gbó, doctor mú gbó, nọ́ọ̀sì mú gbó. Má mú kó pọ̀ jù ni. Tó bá bá wọn lára mu, wàá rí ọ̀rọ̀ amúgbó mi. Ẹni tí ò mú gbó kò lè sọ. Amúgbó mi máa sọ̀rọ̀. Ìṣọ́ tó bá tún mú gbó ń gbà mí, ọpọlọ ẹ máa pé ọ̀rọ̀ tó bá gbọ́ lẹ́nu ẹ̀ ó sọ̀kalẹ̀ látọ̀run ni. Ní àsìkò tó bá mú gbó yẹn, wòlíì ló ń sọ̀rọ̀. Ọpọlọ ẹ máa ní ìgbà tán twist tó mú ó máa pé front and back. Àwọn tó bá mọ̀ nípa nǹkan tí mò ń sọ, wọ́n máa jẹ́rìí sí wípé nǹkan tí mò ń sọ ọ̀rọ̀ ni mo sọ mi ò purọ́. Wípé bóyá ọ̀rọ̀ ẹ pé bóyá ó mú gbó, ó ṣerun bákan, ó gérun bákan, ó ṣe kinní kan, it doesn't matter. Tẹ́ bá gbẹ́ni tí ò ṣerun ẹ̀ bákan, tí ò ṣe ara ẹ̀ bákan, tí ò ya ara ẹ̀, tí ò ṣe tattoo sára, tí ò mú gbó. Brain lákàyè là ń sọ tọ́lọ́run bá fún ẹni tó ṣe gbogbo yẹn sára. Ẹni tí ò ṣe nǹkan kan tó wá jẹ́ pé èèyàn Ọlọ́run gan ni. Ọlọ́run gan lè má fún lákàyè jẹni tó jẹ́ pé òun gan kò ń ṣèyàn Ọlọ́run. Ó ṣàkàn igbó ẹ̀ ló bá dì mú. Ọlọ́run kàn dáhùn bẹ́ẹ̀ ni. Torí ẹ má jẹ́ ká máa condemn àwọn èèyàn lórí wípé bóyá wọ́n ṣe nǹkan kan táwa ò nífẹ̀ẹ́ sí láti ṣe. Torí pé èèyàn ni wọ́n, àwa dẹ̀kọ́ la dá wọn. Oníkálukú dẹ̀ lọ́lọ́run ti mọ̀ rìn àjò ẹ̀. Ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká continue. Please ẹ̀yin tẹ́ bá ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ bá ti subscribe lórí channel wa lórí YouTube, ẹ bá wa subscribe. Ẹ̀yin tẹ́ bá wo later náà, ẹ bá wa subscribe. Ẹ̀yin tẹ́ bá ti subscribe so that anytime tó bá ń ṣe program, ẹ lè máa rí notification. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà, mú kí gbogbo yín o. Ẹ̀yin tẹ́ bá ti follow wa lórí Facebook, ẹ follow page wa, ẹ lè máa rí notification. Ó dà pé Facebook wa ti ń wà òkè díẹ̀díẹ̀ báyìí sí. Ẹ̀rọ yẹn tẹ̀gbọ́n táwọn Facebook tán sanction wa tó jẹ́ pé èèyàn bíi 5 gan ló máa rí wa wò lórí Facebook. Torí ẹ̀yin tó dà pé àwọn èèyàn ti rán lọ sórí Facebook láti máa wò wá. But ju gbogbo ẹ̀ lọ́nà, mo kí gbogbo yín pátápátá, mo appreciate, God bless you. Now, ẹ jẹ́ ká máa continue níbi tí àwọn òtítọ́ ọ̀rọ̀ díẹ̀ ló kù ń sìn sẹ́. But ẹ má worry ẹjọ́ torí Ọlọ́run.
a ti fẹ́ bẹ̀rẹ̀ program kan sí láti máa empower àwọn youth tó wà ní Nàìjíríà. Ọ̀nà wo ló lè gbà? Báwo làwọn náà ṣe lè dìde? Báwo náà ṣe lè jẹ́ èèyàn? À ń láti fi àwọn ibìkan náà support wọn. Èyí tá a máa kọ́ ṣe ń tó bá dọjọ́ Saturday lágbára Ọlọ́run. Áìdá Bọ́lá Jídé Ìgè, ọ̀ráyè. Tó bá jẹ́ pre-video ni, báyìí náà máa gbé wá láti lè jẹ́ pé ká bẹ̀rẹ̀ nǹkan kan fún àwọn youth wa. Tí àwọn mujẹmujẹ, àwọn pàyànpàyàn tó ti ń sọ wọ́n di nǹkan míì. Àwọn ẹ̀kọ́, àwọn training tó bá fún wọn, tó máa wúlò fún wọn lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà tó ń ṣì wà lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ sì lè wúlò fún wọn láti fi wáṣẹ́ wá sí òkè òkun. Tó bá di ọjọ́ Saturday, ẹ gbọ́ ìlàmìlaka ẹ̀, wọ́n máa ṣí fún yín page 1, 2, 3, 4 fún ẹni tó bá ní interest. Ẹ bá wa share fídíò yìí kó kan àwọn youth wa lára. Tó bá ní àwọn youth nílé, ẹ bá wa jù fún wọn. Gbogbo ọ̀nà ibi táwọn náà lè fi gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation lélẹ̀. A fẹ́ jẹ́ káwọn youth wa náà kán gbọ́ àlàyé, kán máa gbọ́ nǹkan tá à ń sọ. Bóyá tá a bá tún wá bẹ̀rẹ̀ sí ní empower wọn, bóyá á tún lè á lè listen sí wa. Because tó bá wò wá, tó bá gbọ́ nǹkan tán sọ wọn wípé wo ẹ̀yin people yẹn tún ti bẹ̀rẹ̀ jàre, tó dẹ̀ mọ̀ wípé ikú tí wọ́n gangan làwa gan kú lọ. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, I know of is questionable behavior that I know of. Please. That is there in the public that you are all trying to sweep under the carpet as if it did not happen. Let me continue attacking the consciousness, the general consciousness that I'm talking about. As we are sitting down here now, Peter Obi's children are in school in America. So please, let's all be guided. Let us all be guided. His children are in school in America, and he has ruled Nigeria. Once you have ruled Nigeria, and you are building house abroad, you have house abroad, you are a fraud. You are a fraud. When people are saying Obi is the best among those candidates, all you are saying is that he's the poorest, is the most little thief. He has not stolen he has not stolen as much as Atiku and Tinubu, and that is because Obi has not had the opportunity that Atiku and Tinubu has had. Just the way before Jonathan became president, he did not have the opportunity that the Obasanjo had. He said he has no shoe. At least now you cannot say Jonathan doesn't have shoe anymore. You cannot say that. Can you say Jonathan doesn't have shoe anymore? No. Can anybody come here now and say that Buhari is not corrupt anymore? No. And what can you do to them? The people that said Buhari is not corrupt, what can you do to any of them? What will happen? Not everybody don't cash out. Everybody has cashed out. The next set don't come. The next set don't come now. Obi is exempt. Obi is stingy. Obi no stingy. People will know say Obi no stingy. Stingy where? Anyway, let me continue what I'm saying. I just don't want you people to come and scatter my chain of thought with your obedient rhetoric. This is not an obedient page. I'm not trying to talk about anybody. I'm just telling you about the mindset we must remove. Remove that mindset. We must chase them out. We must chase them out. That consciousness. Even if it's not this election. Because Nigerians, in a way, you are not ready. You are still looking up to these people. You are looking up to somebody to come and save you. But, I think, I believe in Nigerians, we are the Africans that must learn by fire. We will be forged in the fire. We will learn by fire. When we learn, we will learn by hardship. So that when we now learn,
we will never forget. So that when we now learn, we will never forget. You understand? It is very important that when we learn, we never forget. Because if we learn, this is our the independence we got in Nigeria was gotten so softly. Nigerian independence, they just connive with the Igbo, bamboozle the people, carry power, give themselves from there, give out to their military boys. Everybody bow. We forget the evils of colonialism. Everybody forgot what our fathers went through in colonialism, the treatment of our parents, the whipping, the degradation, the slavery. We forgot everything. Yeah. But And this eventually, time, Magba comes in. They were I'm sure. comment on YouTube. Brother wa tó ẹ̀ṣẹ̀ wà ní first time. Ẹ má fi comment orí YouTube ni mo wò látẹ̀kọ̀. Mo kàn rẹ́rìn-ín ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ta síra yín bẹ̀wẹ́. I'm with you here. Èmi náà darapọ̀ mọ́ yín bọ̀ èmi kàn smile ní tèmi ni. Ẹ ṣe gan ni àṣà àti ẹ fìjà sí bọ̀ ẹ má jẹ́ ká búra wa ẹ má jẹ́ ká jà. Ẹni tó bá fẹ́ pè wọlé ń sìn ẹ lè jẹ́ agbá kọ́ọ̀ bíi méjì bíi mẹ́ta. Ẹ̀yin tẹ́ bá rí point nínú nǹkan tí Ṣeun sọ yìí, tẹ́ bá rí wípé kókó tí ìsọ ni wípé ojú ọ̀nà rèé o, òun fẹ́ lọ darapọ̀ mọ́ Yorùbá kò support anybody. Ẹ wo Peter Obi, òun ló ń blast lọ́wọ́ yìí. Àwọn APC ó ti blast wọn, PDP ta ló wá fẹ́ ṣe? Ó dẹ̀ láwọn people yìí, àwọn white, àwọn òyìnbó ló lágbára, àwọn ló ń fún wọn ní rìbá. Àwọn bó dẹ̀ ṣe rí nìyẹn. Ohun tí tá bá dá dúró, alójoojúmọ́ làwọn èèyàn ń darapọ̀ mọ́ wa. Ṣìnà o, àwa tá wà lójú ọ̀nà Yorùbá nation, á kíra wa kú oríire. Ẹ̀yin tẹ́ ṣì ń fi wá rẹ́rìn-ín, ojú yín ló máa ṣe, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe yín. Ẹ̀mí gígùn àtàláfíà lèmi àti yín la máa lò. Ẹ̀mí wa máa pẹ́, kò wá ní pẹ́ nínú ìyà, kò ní pẹ́ nínú òṣì, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, ayọ̀, ìgbéga lèmi àti yín báyìí la máa jọ jubilate ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n gba ìpè yìí. Ẹ káalẹ́ sà. Àyọpẹ́ yọ sà o. Àyọpẹ́ yọ sà, ẹ ṣé gan ni. Ẹ wà lórí ètò sà, ẹ káalẹ́, ẹ kújọ́ mẹ́ta sà. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n kọ́ o. Èsì ẹ̀ ṣe ni bẹ́ẹ̀ o. Kọ́ wọn àwọn ẹ̀wà nílé kọ́ wọn máa jẹ lọ́sì fọjẹ̀bọ àfi ń sọ̀rọ̀ o. Kí n kẹ́rọ ọmọ yé mi ṣáà má kíra ẹni o. Ẹ ṣé gan ni. Tàbí o. Àwa nìyẹn sà. God bless you. God bless you, sir. Yeah. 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 So, directly or indirectly, Seun can still be a very good supporter of the Yoruba nation. Because we don't see so the only available alternative is Yoruba nation, it can still be a very good part of it. Yeah. So, ẹ ṣé gan ni. Yeah. Kò sí problem.
ẹ ṣé gan ni brọ́dà mi, ẹ ṣé gan ni o, ẹ máa yaṣẹ́ o. Ẹ ṣé o, àṣẹ o, ẹ ṣé gan ni. Now àwọn brọ́dà mi nìyẹn, ìgbà tí mo sanwó orúkọ, àbáwọn lọ sanwó orúkọ fún mi, ayé ọpẹ́ yọ. Ayé ọpẹ́ máa yọ. Ẹ wá rí pé pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ tán àti ìsẹ̀yìn pẹ̀lú brọ́dà tán pè wọlé, orúkọ tí mo fi kórúkọ nìyẹn. Kódà gan tún text sí mi lọ́jọ́ náà tá a ṣe program náà lọ́jọ́ náà lọ. Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Ayé ọpẹ́ máa yọ fún èmi àti yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Kò ń ṣe fún àwọn táwa nílùú òyìnbó nìkan o, àwọn táwa nílùú òyìnbó díẹ̀ báyìí, because wọ́n ní òṣàbò ògbè mi ṣe bí bó ṣe bá mi, tí ibìkan ò bá ṣe lọ ibìkan la máa kọrí sí. Tí ìlú Nàìjíríà tí ò bá ṣe lọ, ìwọ tó wà nílùú òyìnbó á dúró sílùú òyìnbó ni. But àwọn nǹkan yìí à ń ṣe fún àwọn tó wà ní ilẹ̀ wa, ní ilẹ̀ Yorùbá land, nílẹ̀ Oòduà land, wípé ìyà ń jẹ wọ́n. Oore yìí náà dẹ̀rẹ̀ tó bá dé, ó máa kan àwa tá wà nílùú òyìnbó, ó kàn wá, ó jọ kan gbogbo wa ní. Ó máa kan àwọn ọmọ wa, ẹ wo àwọn ọmọ wa yìí, ó máa kàn wọ́n. Irú bad news tó ṣẹlẹ̀ ní wíìkì tá a fẹ́ tó parí, irú bad news yẹn, irú àwọn ọmọ tí mo fẹ́ play fídíò yìí tó jẹ́ wípé nǹkan tó ń lọ ń kọ́ nílùú òyìnbó, èdè Yorùbá ló ń kọ́, ló fi lọ sí yunifásitì, ló fi ní masters lọ́wọ́. Bad news tó ń gbọ́, ẹ má bínú olórí, ẹ bá mi ó dọ̀mà. Bad news tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn kò ní jẹ́ kí nǹkan tó wá kọ́ nílùú òyìnbó yẹn kó wúlò. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ tá a bí síbí báyìí, bẹ́ẹ̀ náà làwa fúnra wa, torí ó máa jọ wúlò fún wa ni. Ariwo táwa tá wà ń lo òyìnbó ń pa náà ti wípé à ń gbèjà àwọn ará ilé nìkan, àjọ ń gbèjà ara wa ni. Ẹ jẹ́ kí Yorùbá nation bọ́ sí ní ọ̀la, ìgbà yẹn lẹ máa mọ̀ ẹ́ pàrà lu òyìnbó. Oh my God, ẹ máa rí i pé à ń gbèjà ara wa ni, à ń gbèjà yín, bẹ́ẹ̀ náà là ń gbèjà ara wa. Tí Yorùbá nation bá bọ́ sí within 5 years, ẹ wo bí àwọn tó wà nílùú òyìnbó wọ́n máa ṣe yapa. Àwọn èèyàn ti máa rẹ́dí àti dáṣẹ́lẹ̀ already, because security á wà, ìgbésí ayé àlàáfíà á wà. Àmọ́ pé kò sí bó ṣe lè jẹ́ o, gbómi sí omi òtó á wà díẹ̀, bó ẹ má jẹ́ ká rora wa pín. Àwọn agbọ́n ń jà fúnra wa, jà fójó ní lóyìnbó, ẹ gbọ́ ni, ọ̀run òṣì, ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Nàìjíríà kò ṣe bínú lọ ni, ìlú òyìnbó gan à ń rọ́jú gbé ni. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ kúrò ẹ jẹ́ akólà kúrò lẹ́kọ̀ọ́. Ẹ ló mà, ẹ bá mi gbóhùn sókè jàre. Ẹ kálẹ́ mà, ẹ kújọ́ mẹ́ta mà, ṣàlàáfíà lẹ wà mà. Yes ma, Olúwa ló ń ṣe mà. Ẹ ṣe ẹ bú mi nìyẹn o, ó ti ẹ ṣó èkó solid ṣá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ tá sí mi dáadáa, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. Adúpẹ́, àlàáfíà ló wà. Yes ma. Àmì mà. Ti brọ́dà wa Ṣeun, èmi á kàn bí àkókò ìrọ̀ gbogbo abiyamọ, àdúrà tá à ń gbà ká má jáwọ́. Àwọn ọ̀dọ́ wa, wọ́n mọ̀ o, ẹ má ṣì mí gbọ́ o, wọ́n mọ̀ o, but ọ̀rọ̀ wọn dàbí ẹni tó wà lójú àlá, tó rówó e tó wá ń dunnú. Bàtàn bá jí sójú ayé wọn á rí pé jẹ́ pé luxurious room tí mo wà, beautiful car tí mo wà nú ẹ̀ tó ojú oorun ni, tó bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn, they are saying it. Òyìnbó á ní wọ́n ní daydream. So then ẹ má jẹ́ ká gbàgbé wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, wọ́n ti ó ti wà spiritual aspect tí ó ń bá wa ya wọn gan, ń bá wa pò ó. Torí mi ò rí ibi téèyàn ti rí ẹni tó jẹ́ wípé òun ni ọ̀tá ẹ̀,
á dẹ̀ wá ju àgbàdo kékeré fún yín wọ́n sọ yín dadìẹ tí ó wá dé àgbàdo yẹn lẹ́dẹ̀ máa jù tẹ́ máa sọ pé kò sẹ́ni tó lè dàbí ẹ̀ àdúrà ni o àdúrà ni ká má jẹ́ kó sùn wá kó má rẹ̀ wá rí màmú onítìrí tó bá sọ̀rọ̀ tó ń sọ kó wá nítorí àwọn ọmọ yẹn sọ àwọn ọmọ yẹn oníká kọ́ntínú láti máa pray fún Ọlọ́run kó ṣí wọn lọ́kàn kó ṣí wọn lójú inú kó ṣí wọn lójú ẹ̀mí gan pàápàá wọ́n mọ̀ wípé yes ààyè ọkọ yẹn torí pé gbogbo àwọn ọmọ tó lọ fún wa nílẹ̀ Yorùbá ọmọ ológo ni gbogbo wọn pátá ọmọ ológo ni wọ́n ṣùgbọ́n ṣe ni láàánú wípé àwọn tó ń jó lórí wọn ò jẹ́ kó rògo yẹn lò so a ti bìlí gbogbo bàbá àwọn ló beautiful in the whole world táwọn náà bá rí nǹkan tí ìpèsè ńlá tọ́lọ́run ti pèsè fún wọn wíìgì sílẹ̀ tuntun yẹn àwọn ẹlẹ́dàá gbogbo ló máa ṣàdúrà fún gbogbo èyí tẹ̀ ṣe tọkàntọkàn torí kò sẹ́ni tó lè ṣe o kò dẹ̀ ṣàdúrà kankan tọmọ Yorùbá kankan lè fún yàn kankan ẹ̀rọ pọ̀ ọmọ Yorùbá ẹni tó bá ṣe wọ́n lóore gan ni wọ́n máa ń lù pa. bẹ́ẹ̀ni. àwa dẹ̀ ń try láti change that kind of aspect that kind of mentality wípé olóore yín ẹ má jẹ́ kó kábàámọ̀ olóore yín ẹ má jẹ́ kó kọwọ́ àbámọ̀ sẹ́nu òun la fi ń change gbogbo thinking torí pé mentality yẹn ó ti bàjẹ́ slavery wọn yẹn á ti wà nú ẹ̀jù so ònìyẹn ní ìsìn ìgbà mo rántí ìgbà tá ọkọ wá sílùú tá a dé lu èèyàn ti rò pé olúwa ṣe ń wo kìnnì kan o ìgbà tó bá ti wá rí Ọlọ́run mà ṣe mo ti lélẹ̀ àwọn ọmọ tẹ́ bí gan àwọn kan tún ti ń gbé nǹkan rẹ̀ ṣe kò sí ní ilé àwọn ẹ̀ lọ ilé máa wọ̀n ẹ́ lọ àjòkó ń dùnkùndùnkù nílé máa rè lé bẹ́ẹ̀ni ilé òun náà dàtà fẹ́ padà sí sọ àwọn ọmọ yẹn oní káwọn abiyamọ tòótọ́ àwọn abiyamọ gidi tí ò ṣàbí àgbà kan kọ́ntínú láti máa pray fún wọn prayer ló lè ṣe ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lánàá ẹ wo iye èrò tó jáde wọ́n ti ń dókè ara wọn díẹ̀díẹ̀ nìyẹn máa gbé yóò tí ìrówó bísínẹ́sì gan kò rí kọ́mọ́ 50,000 naira 100,000 naira láti fi ṣe bísínẹ́sì wọ́n kidnap ẹ̀ kidnapper demand kìíní kan million wọ́n ti ń dọ́kọ́ tí gbogbo òye yẹn ti ń yé gbogbo wa nìyẹn wọ́n ti ń yé everybody nìyẹn àwọn kan ti polówó bó ṣe bá ṣe máa rìn fún wa sọ̀rọ̀ eléyìí ò ń ṣọ̀rọ̀ pé ṣé o ti gbọ́ yes mo ti gbọ́ ní ṣé o ti rí yes mo ti rí ṣé o mọ̀ bó ṣe ń lọ má tiẹ̀ sọ fún mi èmi gan wà lẹ́nu ẹ̀ àjọ wà lẹ́nu ẹ̀ ni tó àwọn ọmọ yẹn àdúrà àtàwẹ̀ mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti ṣe kì í ṣe pé Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ni Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ni. ẹ wò ṣeun ó ń pẹ̀pẹ́ ni mo mọ̀ pé brọ́dà mi tramadol tó mu àti alábùkún yẹn ló pọ̀ jù tó bá yá orí ẹ̀ máa fapò dáadáa because wọ́n ní bẹ́ẹ̀ yóò bá bá àìtàn á bá rọ̀bà ta ló pa popsi ẹ̀ Nàìjíríà ni ta ló kìlì grandma ẹ̀ Nàìjíríà ni all these people tó tún come after your daddy after your popsi Nàìjíríà ló pa wọ́n so why ta wá ń disturb ara wa mélòó ni Ghana mélòó ni Dubai ìjọ wọn bẹ̀rẹ̀ Dubai tọ́lá àwọn òpònú kan wá ní wọ́n fi Nàìjíríà wọ́n fi wé UK wọ́n fi wé Amẹ́ríkà okay I believe báwọn yẹn ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ Dubai ń kọ́ as at of 1995 no Dubai ó sì rí jàgàjàgà ni ó wà lórí Google ẹ̀ káwọn èèyàn wa náà kọ́ máa search ẹ kàn máa wọ program ẹ máa search ẹ máa search fúnra yín a lot of things tẹ́ ẹ bá mọ̀ ẹ gbà sórí Ifá ní Google ẹ lọ sọ́dọ̀ Ọ̀fà ẹ̀tẹ́ á sọ gbogbo ẹ̀ fún yín
máa gbọ́ wípé nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu onìkan ni ẹ̀yin náà ẹ gbé ọpọlọ yín kalẹ̀ search. Ẹ lo opportunity íńtánẹ́ẹ̀tì tẹ́lí ẹ lo wisely. Tó oyé yẹn máa yé gbogbo wa, á jẹ́ ti débẹ̀ tán lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Kò sí nǹkan kan ló gbọ́ ní bá. Bẹ́ẹ̀ ni mà. Ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ìjọ tá à ń sọ yìí, kí wọ́n pè ewé kan máa dèèyàn. Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Lágbára Ní Ọlọ́run. agbára Ọlọ́run. Òkúta ó máa di èèyàn. Ó máa dìde sọ̀rọ̀. Lágbára Ọlọ́run. Torí pé kí ni Ọlọ́run kò ìyá tá à ń jẹ ìmọ̀ wa. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run aládé ni wá. Ó ní èrò tó wù ní fún wa èrò dáadáa ni. So aṣíwá bára wa bí tá bára wa yìí. Nàìjíríà for 62 years nínú òkùnkùn. Kí ló dé? Gbogbo owó tó yẹ ká fi ṣàlùbáríkà tó pin mọ́wọ́. Ẹ wá wo kí n tó parí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀yin ẹgbẹ̀rẹ̀ yín ní pásítọ̀, imam, ẹ jọ̀ọ́, ẹ ka báìbù yín dáadáa. Ẹ ka Kùránì yín dáadáa. Ẹ má mislead àwọn èèyàn. Èèyàn kò lè ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run kò sí ẹni tó lè gbèkẹ́. Ọlọ́run ti dá wa dáadáa. Ọlọ́run kò ti dá wa dáadáa. Mo gbọ́ àfáà kan náà bí ọjọ́ kan sọ́jọ́ méjì lẹ́yìn. Ó ní every 30 years. Ó ní ọmọ Yorùbá. Ni wọ́n ń pa wọ́n bí ó dẹ̀ sọ pé ó repeat ara ẹ̀ ní. So another one ló túnbọ̀ 2023 nínú Àtíkù àti Obidient àti kinní kan. Ṣé kò yẹ kán dìbò fọ́mọ wọn? Ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀ kèsì aláwọ̀ òwe kan wà. Ẹ̀yin Yorùbá ẹ má máa pa wọ́n. Àwọn òwe kan wà tí ò make sense. Àwọn òwe kan wà táwọn òbí wa ti pa tó kóyà jẹ wọ́n tí wọ́n fi rókòlò. Ìyá tèmi kú ní 2019 at the age of 84. Màmá mi ò rógo Nàìjíríà lò tó fi jáde láyé. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn ọmọ. Ọpẹ́lọpẹ́ póun náà kì í ṣe ìyá bẹ́ẹ̀. Kì í ṣe ìyá bẹ́ẹ̀. Kì í ṣe ìyá jókòó ọmọ wọn jẹ wá. Wọ́n máa fi fìyàn jẹ ìyá lọ́jọ́ Ọ̀yọ́ state náà bí kékeré. Ẹ jẹ́ ká sọ orí wa kalẹ̀. Ẹ má gbàṣẹ́ Ọlọ́run ṣe. Ẹ má twist orí àwọn èèyàn. Ẹ má sọ nǹkan tí Kùránì ò sọ. Ẹ má sọ nǹkan tí Báíbù ò sọ. Jésù ò ní sọ̀kalẹ̀ kó wá bá yín ṣe infrastructure. Kò ní wá bá yín ṣe computing. Kò ní wá bá yín ṣe náà. Gbogbo àwọn ọmọ wa NYSC tí wọ́n jókòó tí wọn ò ríṣẹ́ kò ní wá bá yín wáṣẹ́ fún wọn. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ bá dorí wa rú. Àáfàá yẹn láti máa sọ wípé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ kán dìbò fún Tinubu. Òun ò wá mọ̀ ọ́ bóyá ó máa ṣe dáadáa. Òun ò mọ̀ bóyá ó máa ṣe àáfàá yẹn ru ẹrù sórí báyìí. No, nígbà tó owó ọgọ́ tó ń sọ pé kọ́ lọ mú ọmọ ìyá yín kọ́ dìbò fún ẹrú ẹ̀kan lójú sọ pé ò ṣùọ́ bóyá ó máa ṣe dáadáa. Are we going to continue using people's life láti máa play game? Kò fẹ́ tó ètì Tinubu. Bẹ́ẹ̀ni. Tinubu is our brother. Yeah. Tinubu is our daddy. Yeah. Ẹ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn fẹ́ ti bàbá yẹn, ẹ̀yin gan ni ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀yin gan nìkà. Àwọn gangan nìkà. Ẹ̀yin gan lọ̀dájú. Yeah. In health-wise, this man is not fit. Number 2, ṣé ó pọ̀ jù ní kó máa bọ̀ lé? Ṣé ẹ fẹ́ kán tún pábọ̀ ṣe pa Bíọ́lá ni? Mo ti sọ darí. Ìgbà tó máa jẹ́ pé ẹni tó máa jẹ́ advice ẹ̀ nísìnyí tó ti jẹ́ pé mọ́là ni ó tún ọdún sáà wọ́n fi ń ṣe wípé. Ìyá mi, tó bá jẹ́ mọ́là kò dáa. Tó bá jẹ́ mọ́là kò dáa. Ṣé bí Ṣàtìmá yìí? Ó ní báyìí. Kí ló lóhùn jẹ́? Ọlọ́tí ọjọ́ kìíní àná. Jonathan. Abáwọn èèyàn wa gbọ́dọ̀ tiẹ̀ ṣé nǹkan tó ń sà sí wa náà ni ò jẹ́ ká máa rántí mọ́ ni. Ẹ̀rọ kan ní èsì 2017
Ṣètìmá yìí, ó ní Jonathan ní pé kó wá bá ọgbọ́n ọmọ Nàìjíríà sọ̀rọ̀ nípa cheapest girls. Àti kí ló mọ̀ nípa Boko Haram. Ó dẹ̀ tún sọ recently ní conference tó lọ, ó ní to help with restructuring. Ṣé ẹni tó jókòó láàrin àwọn kí ló lóhùn jẹ́ àwọn agbébọn tó jókòó tó ń bá wọn jẹun? Ó lè sọ wípé kíní ó wá bá yín ṣe gbákejì. Kí Tinubu débẹ̀ báyìí kan yá kí orí ẹ̀ ni. Òun á dẹ̀ lè bọ́ sí pírẹ́sídẹ̀ǹtì. Wọ́n lọ mú bàbá El-Rufai, wọ́n fi yẹn ṣe fáìsì padà. Ní gbogbo àbátú padà sọ́wọ́ Fúlàní completely. Tí ẹ̀ wá ní ríbi kankan, ẹ̀yin ọmọ Yorùbá, ní ríbi kankan tí ẹ̀gbọ́n gbẹ́sẹ̀ sí nígbà tó bá dé lẹ́bù yẹn. Ṣé àìtúwọ́dún tá a tún máa fi jìyà? Irọ́ o. Àti tó lọ́kọ́, ẹja padà sílé, ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ wo iye tí bàbá wọn, ibi tẹ́tẹ́ máa ti mọ̀ nìyẹn, ọmọ Nìjẹ́ o. Buhari is a Niger child. Ó dẹ̀ wá ń jọba lé wa lórí. Ẹ wo iye owó wa tán fi ra mọ́tò lọ. Wọ́n ní kó lọ fi ṣe security níje. Ẹ wá ní kò ṣe yín Nàìjíríà. Ẹ já padà sílé o, tí yóò ní bàjẹ́ tó kí yín ní ẹkú ẹwọ ọmọ kò ní gbé yín lọ́mọ lọ o. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni mà. Yes ma, God bless you ma. Yes ma, ẹ ṣé gan ni ma. God bless you. Ẹ ṣé gan ni o. Yes ma, ẹ ṣé gan ni o. Yes ma. Ó dàrọ̀ mà. Now, last caller, mo rí pé brother wa wọ́n ti fẹ́ pè ìyá, fóònù yẹn ti fẹ́ ya. Àwọn la máa gbà pé wọ́n ta máa fi kásẹ̀ ohun gbogbo ńlẹ̀. Mo ti pẹ́ ju ó dàbí pé 2 hours mo ní mo. Hello sir, ẹ má bínú sir. Yeah, mo rí àwọn calls tó ń wọlé yẹn bọ̀ mo ní kí n kọ́ sáré gbé tí yìí. Now, à ń gbọ́ yín sir. Ẹ bá wa ṣe ní pápápá o. Ẹ bá wa ju ọ̀rọ̀ ẹ̀kẹ́ bá wa ṣe ní ṣé ohun téèyàn kọ́kọ́ síbẹ̀ wọ́n mà ló ń mu gbó mà ní wọ́n ní gbó ló ń sọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ onígbó lélẹ̀ bóyá ọ̀rọ̀ làákàyè ni I don't really know. Ẹ̀rí gbogbo igbó àbí kò sí igbó ìyẹn ò ṣe problem because igbó wọ́n ṣe ń criticize ẹ̀ ní láì ó ti wà before àwọn bàbá wa. Ṣé wọ́n mú gbó? Àwọn bàbá wa ṣé wọ́n mú? Wọn kò ní sọ ni kò ẹ̀ka àdémọ́bẹ̀ kò sọ̀rọ̀ yẹn ṣe rọrọ̀ ti ṣeun ọ̀rọ̀ ẹ̀ ó dàbí Sowore náà ni gbogbo nǹkan tó sọ yìí òótọ́ ni gbogbo ẹ̀ ṣẹlẹ̀ Nàìjíríà but solution bẹ̀ gangan òun ni kò sọ. Yes, ìyẹn ni mo sọ ayé yẹn da ẹ rí láti lóòótọ́ ṣé tí lẹ fi wo program mi tàbí kọfí. Torí pé ibi tí mo sọ wípé 99.9 wípé but point tó kù lórí ẹ̀ yẹn òun ló wá dì mú mò ń gbọ́ yín sà ayé yẹn da. Solution bẹ̀ gangan òun ni ownership kílẹ̀ ní ownership òun ni Yorùbá nation. Bẹ́ẹ̀ni. Ṣé ní Yorùbá nation ìtumọ̀ ẹ̀ ni pé identity wà nìyẹn. Nǹkan tí ṣe wọn ò sọ yẹn nǹkan òun ni solution. Òun lè sọ ṣé ní gbogbo nǹkan ó sọ yìí irú ẹ̀ náà ni Sowore máa ń sọ kó bá ń kàmpé. Bọ̀ ẹ bá wa bí Sowore táìmù yìí pé máa ń bi àwọn supporter pé orí foundation wo ló fẹ́ ṣe sí. Ṣé bó ní ìwé ni gbogbo wa máa ń bi àwọn supporter many of them kàwé jù mí lọ. Bọ̀ mo máa ń bi wọ́n mo máa ní ẹ̀yin tẹ́ kàwé jù mí lọ. Ibo ni foundation democracy wà National Assembly ni. Ẹ̀yàn president lè ní anybody gbogbo wọn tó wà bẹ́ẹ̀. National Assembly ló ń regulate gbogbo wọn. Okay, ẹ wá wo National Assembly ṣó tòrò ṣó define unity Nigeria. No, ó ti wọ́n bẹ̀. Ṣẹlẹ́lẹ̀ tó sọ pé a máa ń wá solution látọ̀dọ̀ òyìnbó. A máa wá because òyìnbó yọ òbí wa kúrò. Wọ́n fi ara wọn represent òbí.
that is why ó jẹ́ pé anything tá a bá fẹ́ ṣe bó jẹ́ anything tó òyìnbó bá kọ́kọ́ gbé jáde a máa like ẹ̀ because òyìnbó wọ́n yọ àwọn òbí wa wọ́n fi ara wọn represent òbí wa táwa ni òbí wa ó dìgbà bá gba Yorùbá nation ká tó mọ òbí wa àwọn òbí wa yẹn dẹ̀ ní ìbá sọ fún yín lórí àgbò yìí bẹ́ẹ̀ni màmá nírọ́ ni bẹ́ẹ̀ni náà wá ṣẹ̀pẹ̀ fún wọn ni àwọn ọba wa yẹn ní òbí wa o because àwọn ni leader wa ní ìbẹ̀rẹ̀ ayé wa ṣẹ̀rí bí Nàìjíríà ṣe structure wọn bóyìnbó ṣe báyé bó ṣe bà system wọn jẹ́ ló jẹ́ ká máa rí wọn báyìí ṣẹ́ni sórí a lè gbé wọn sí ó dìgbà bá kọ́kọ́ gba Yorùbá ká bá kọ́kọ́ gba ownership ilẹ̀ wa náà láṣẹ máa wá lókè ẹ̀yin bàbá wa institution méjì la máa ní House of National Assembly wa ìkan máa represent culture ìkan máa represent democracy a fẹ́ build democracy lórí culture wa táwa lọ lórí culture wa yẹn ó lọ wọ́n bá wa wọ́n gbọ́dọ̀ máa ní representative ní National Assembly. Ọ̀ṣẹ́ni problem wà nìyẹn any other thing ẹ máa build sílẹ̀ Yorùbá lọ but àwọn tó máa ṣe decision wa wọ́n gbọ́dọ̀ jẹ́ igi méjì yẹn àwọn ọba wọ́n máa ní representative then àwọn politician party wọ́n lè kọ anybody lẹ̀ wọ́n á ní representative ìgbà yẹn la máa rí democracy ìgbà yẹn la máa mọ̀ bóyá àwọn bàbá wa bóyá àwọn Ṣàngó kan ń gbó jáde bọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó sọ òótọ́ ló sọ but solution bẹ̀ gangan ni kò sọ bẹ̀. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan ni sir ẹ ṣé gan ni God bless you sir. Solution àwa náà mọ̀ nǹkan tí àwọn dádì tó ń pè é ṣe tó ń sọ Sowore ibo ló fẹ́ gbé foundation ẹ̀ sí tó fẹ́ lọ ṣe president tiẹ̀ ní agbede méjì ọ̀run ni ṣó fẹ́ lọ ṣe lamẹ́ríkà ni ṣé pẹ̀lú àwọn pípù yẹn náà no ẹ̀kọ́ kọlà ewéré kọlà sí ẹ jẹ́ kájọ parapọ̀ kájọ fight kìíní papọ̀ kò lè work tí Sowore kò ọ̀nà yẹn jìn gan ni níbi tọ́rọ̀ Nàìjíríà ti dé nsìn níbi táwọn Fúlàní ti dé òun náà máa mọ̀ lọ́kàn ara ẹ̀ deep àwọn kókó wà téèyàn gan máa ti mọ̀ but èèyàn kàn máa ní òkè jẹ́ kí n try but ó mọ̀ pé try yẹn 80% ó mọ̀ pé kò lè work but kó má dàbí pé èmi náà ò dá sí tàbí orúkọ mi ò sí ń bẹ̀ òun ló máa fi lọ fún gbogbo nǹkan tí Ṣeun sọ yìí sí gbogbo nǹkan tó là kalẹ̀ yìí ọ̀rọ̀ wípé ó mú gbogbo ọ̀rọ̀ ọlọ́pọlọ ló gbé kalẹ̀ yìí kò support anybody ó ní ọ̀ lè ṣe ni ọ̀ lè rí ṣe nǹkan kan ṣo tó lè ṣe ni wípé oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ now a lè ṣe gbogbo ẹ̀tàn lọ́jọ́ títí òní a máa continue náà ní bọ́ mo rí kọ́mẹ̀ntì kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan téèyàn kan sọ wípé àwọn youth sáwọn tán ní data a máa ń ṣe nǹkan kan tó jẹ́ pé tí a bá ti ṣe program bẹ́ẹ̀ yẹn a máa wo àwọn kókó bí òjú bíi 10 minutes lọ́nbẹ̀ a máa gé wọn tẹ́ bá lọ sórí page wa lórí channel wa lórí YouTube nsìn a ṣe post àwọn bíi 2-3 kan síbẹ̀ ni ní àwọn nǹkan tí a ṣe pẹ̀lú bàbá Dr. Aliu ní last week àwọn nǹkan tá a treat ń bíbá à ń try láti yọ nínú wọn so that ó máa lè wà òkè láti lè jù sí àwọn tó tún fẹ́ gbọ́ 10 minutes ó lè má tó 10 minutes gan bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà bẹ́ẹ̀ náà ni àwọn èyí tá a fẹ́ gbé wá yẹn ó wá kù sọ́wọ́ èmi àti yín bóyá tẹ bá ti darapọ̀ mọ́ wa tẹ̀yin náà subscribe lórí channel wa so that ẹ lè máa rí notification irú àwọn ní 10 minutes yẹn a lè fi máa ṣọwọ́ sí àwọn ẹbí wa tó máa lè gbọ́ téèyàn náà lè máa kọ síbẹ̀ pé please try to watch it to the end kó dẹ̀ share awareness náà ju bẹ́ẹ̀ yẹn náà lọ àwa ṣe ni kọ́lọ́n kó gbà fún wa kọ́lọ́n dẹ̀ jẹ́ kó ṣe déédéé àwọn tá a fẹ́ tìtorí ẹ̀ máa ṣe understand ṣe kọ́lọ́n kó ṣe dáadáa fún wa kó tó di wípé a mú ètò wa lé lọ́jọ́ títí òní a mú wá sí òpin ẹ jẹ́ ká sáré kí bàbá wa yìí torí táyé wọn bá ti pé bíi 2, 3, 4, 5 nílẹ̀ Yorùbá yẹn lọ́wọ́lọ́wọ́ tá wà yìí ọ̀rọ̀
awareness tá à ń sọ yìí ó máa rìn ju bá a ṣe ń sọ yìí lọ. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. lẹ́nu náà tọ́jọ́ ti lọ. Sọ̀rọ̀ wà lánàá bí ilé pẹ̀lú. Ṣẹ́rí bí èrò ṣe pọ̀ lọ. Yorùbá ànábì bíi ti lọ́nà. Ṣẹ́rí padà sẹ́yìn díẹ̀ ni. Ṣẹ́rí bí èrò ṣe pọ̀, ṣẹ́rí bí èrò ṣe wà, ṣẹ́rí èyí rẹ̀. Ẹ̀sọ́ afẹ́ gbọ́ ọ̀rọ̀ ṣókí lẹ́nu náà tọ́jọ́ ti lọ. Sọ̀rọ̀ wà lánàá bí ilé pẹ̀lú. Yorùbá ànábì bíi ti lọ́nà. Ẹ̀yin Olúwa ló kù. Ẹ̀yin dáadáa. Ìlú mẹ́ta náà ló wà nílẹ̀ Yorùbá. Wọ́n ti wọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹbí agbára wà bẹ́ẹ̀. Bàbá lọ sí ìpínlẹ̀ Kogi láti ilé àfẹ́ẹ̀rí tó dájú láti jẹta. Bàbá tó ní l'Ógbómọ̀ṣọ́ báyìí o. Yọ̀sí náà ń pè ní Ọ̀tà. Ẹ̀kejì ń bẹ nínú ìlú tó lágbára nílẹ̀ Yorùbá. Ibẹ̀ la wà yìí, Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àfẹ́ẹ̀rí tó dájú ń bẹ tí sì ṣiṣẹ́. Àìwá pariwo wípé agbára wà Ògbómọ̀ṣọ́ ẹ̀ ní pọ́fọ́ǹbùtà. Oríire tó wà nílẹ̀ Yorùbá lónìí nínú 100% Ògbómọ̀ṣọ́ fẹ́ mọ́ 30%. Torí pé wọ́n á ran àwọn èèyàn lọ́wọ́ lóríṣiríṣi láyé ẹni tí ń rọ́ ọmọ àní Ògbómọ̀ṣọ́ ẹni tí ń rọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n àbí ẹ̀ bá ní sùúrù wá ní ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ yóò sì wòsàn. Ògbómọ̀ṣọ́ ò ní parí láíláí o. Ìkẹta ń bẹ̀ òun náà ní Ìlọrin. Ìlọrin bí tá ti ń lọ erin tá ti ń lọ èèyàn máa rí. Bá a ṣe wá jẹ́ ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí àwa pàlàpọ̀. Nígbà tí wọ́n bá wá ń jíyàn gbé l'Ógbómọ̀ṣọ́ ọkàn lọ́rin o. Tọ́ba yìí ti kàn lọ́rin ọkàn Ògbómọ̀ṣọ́. A gbọ́dọ̀ mójútó báńdírì wa dáadáa. Yorùbá tá a ṣe yìí ó ní ọ̀nà méjì tá a máa ń gbà sí ọ̀tọ̀ lẹ́sìn ọ̀tọ̀ lágbára. Tó bá lọ mọ́sálásí ọ lọ sí lọ́ọ̀ ni kò sóògùn ìbọn ní mọ́sálásí o àbí chọ́ọ̀chì. Àbílíyìn lọ́tọ̀ l'Ógbómọ̀ṣọ́ àti Ìlọrin àtàbẹ́òkúta. Kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun ẹ ṣèrà yín kiri ẹ dúró dáadáa. Ẹni abágbámú tó dá àwọn ọlọ́pàá náà láti sọ yìí tó jí ìyàn gbé nílé Ògbómọ̀ṣọ́ àtọ́fà fọlọ́pàá òǹdè kan bẹ tá a máa fi ń náyẹ̀ nílọrin. Ẹni tó pa yìí Gbénga láti USA ó dùn wá o. Ó dùn wá àbí ó dùn wá. Now, Yoruba Nation recognition. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Imam gbogbo Yorùbá land gẹ́gẹ́ bí title tí ó ń jẹ́. Irú èyí tó ń ṣe yìí, tá bá rí àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá lè máa ṣe báyìí, ẹ worú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn, recognition and awareness òun náà ṣe ń bẹ̀ yẹn. Ẹ rí pé kán tó sọ̀rọ̀ Yorùbá Nation no going back òun náà kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú awareness wípé jíjínigbé pípa àwọn èèyàn yìí ó pọ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, wọ́n kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe o, kọ́lọ́run bá wa gùn wọ́n lẹ́mìí. Gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ yìí sọ́wọ́ kọ́lọ́run bá wọn gùn wọ́n, kọ́lọ́run gùn wọ́n lẹ́mìí, kọ́lọ́run gùn gbogbo wa lẹ́mìí. Gbogbo ìgbà tó bá wùn kó máa jẹ́ kọ́lọ́run má jẹ́ ó fi kankan nu wa ṣàwátì. Kọ́lọ́run má lè jẹ́ ká fojú ọwọ́ ṣiṣẹ́ ká fẹ̀yìn ọwọ́ dànù. Gbogbo nǹkan kí nǹkan tó lè fa bíi aburú, ìpadà sẹ́yìn, ìgbà rìbá, ìṣe nǹkan tọ́mọ Yorùbá ò fẹ́, kọ́lọ́run mú kúrò lọ́kàn wa, kọ́lọ́run mú kúrò lọ́nà wa, kọ́lọ́run mú kúrò nínú ìṣe wa. Kọ́lọ́run má jẹ́ wá jẹ́ ká ti torí bóyá tọ́rọ́ kọ́bọ̀ kan, bóyá tí Facebook fẹ́ fún ẹni o, bóyá tí YouTube fẹ́ fún ẹni o, kó má jẹ́ ká wá donísọkísọ, kó má jẹ́ ká doníṣekíṣe, kó má jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tá tiẹ̀ ń sọ gan, tá tiẹ̀ ń ṣe gan kò ní ní meaning. Gbogbo meaning tó kó wọn máa read ni wípé just say it and
torí owó tó fẹ́ gbà, torí owó tí mo fẹ́ pa sápò, no. Ẹ jẹ́ ká ṣe tọkàntara. Ẹ jẹ́ ká, tó bá jẹ́ 10 kọ́bọ̀ lórí, kí Ọlọ́run kó fi èrè sí, kó fàlùbáríkà sí. Torí pé ó ń ṣe torí àwọn ìran tó ń bọ̀ ni, náà ti pé bóyá ó ṣe torí business, bọ́ Ọlọ́run ló kàn fi báràkà sí ń sìn, tí change kan fi wá láti bẹ̀. Kò ń ṣe ó ṣe torí pé nǹkan tó ń ṣe yìí jẹ́ kémi náà dá sí i, ojú ọ̀nà lélẹ́yìí. Òun ni mo rò wípé ọ̀pọ̀lọpọ̀ wa fi ń ṣe, kó má wàá lọ yí sí nǹkan míì lé wa lọ́wọ́ nísìn tàbí lọ́jọ́ iwájú, tó máa fi di rí pé orúkọ wa náà máa wà nínú wípé a mọ̀ wípé ẹ ṣe kínní ìtọkàntara, ẹ ṣe torí owó ni o. Torí oníkálukú lórúkọ ẹ máa wọnú ìwé yìí. Ibi orúkọ oníkálukú bá dẹ̀ máa wà náà rè, òun ló máa choose ẹ̀. Brother mi àti sister mi, mo appreciate yín. Ọlọ́run ọba mi appreciate yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ọba mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni fún àdúrótì wípé a jọ ṣe program ní ọjọ́ ti òní. Gbogbo ẹ̀yin tá a ti jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ débi tá a dé yìí, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ join wa láàrin méjì, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa ń sìn náà, mo kí yín. Ẹ̀yin tẹ́ tún máa wò wá later náà, mo kí gbogbo wa pátápátá. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ bá wa subscribe lórí YouTube wa, mo kí yín. Ẹ̀yin tẹ́ follow wa lórí Facebook náà, gbogbo wa pátápátá ni mo kí yín. Ọpẹ́ mi wá lọ sórí gbogbo ẹ̀yin tẹ́ wá tó wá bá wa tẹ button, tẹ́ bá wa share kó lè débi tó yẹ kó dé. Àtẹ̀yin tẹ́ share náà, mo dúpẹ́ lọ́dọ̀ yín. Oníkálukú ló mọ reason. Ẹlòmíín lè wà tó jẹ́ pé ó fi gbogbo inú àtara ṣe Yorùbá nation, bọ̀ kò fẹ́ kí àwọn tó súnmọ́ òun rí wípé òun ṣe Yorùbá nation. Bóyá ó wà nínú àwọn ẹgbẹ́ kan tó wà wípé mi fẹ́ jẹ́ kán ìmọ̀ sí i, mi fẹ́ jẹ́ kán ìmọ̀ sí i. Oníkálukú ló ní reason tí. Mo kí gbogbo wa pátápátá wípé àkùbọ̀jọ ọjọ́ ṣe rí. A kò fi ọmọ ènìyàn ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run hàn nígbà lẹ́yìn èmi àti láìpẹ́ láì jìnnà. Iṣẹ́ wa á búyọ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí bàbá wa Chief Sunday Igboho Òòṣà, mo kí ìyá wa Onítìrí, mo kí gbogbo àwọn tán gbójú bọ́ síta, mo dẹ̀ káwọn tán gbójú bọ́ síta, mo káwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹlẹgbẹ́ mi náà nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Màá máa fi àsìkò yìí dágbére fún wa wípé ó dìgbà kan náà. Ìpàdé wa di Wednesday ní tá bá ń ṣe town hall meeting pẹ̀lú gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. A dẹ̀ ń gbé èèyàn tó wà very very important tí àwọn jẹgúdújẹrá Nàìjíríà gan tó mọ̀ wípé wọ́n lè bá wa dá sọ̀rọ̀ Yorùbá nation. À ń gbé wọn bọ̀ lórí Yorùbá World Media lọ́jọ́ Wednesday. Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe lórí Yorùbá World Media, ẹ lọ sórí Facebook, kí lẹ̀ ń dúró dè, ẹ lọ sórí YouTube, ẹ lọ darapọ̀ mọ́ wa ńbẹ̀, ẹ lọ subscribe pẹ̀lú wa so that ẹ lè máa gbọ́ àwọn nǹkan tá a bá ń sọ every Wednesday ní agbára lọ́wọ́ Ọlọ́run. A máa pọ̀ sí ní àní dín lágbára Ọlọ́run, torí pé kí ni ìwọ tó bá ń ṣe torí òtítọ́, bí ọ̀rọ̀ àwọn kan nínú ẹgbẹ́ wa Yorùbá World Media wípé òun bá jẹ́ àwa 5 la kù ńbẹ̀, tàdé gbọ́ra wáyé, tàdé ń ṣe òtítọ́, tàdé ń ṣe torí nǹkan tá a gbé sọ́wọ́, tá à ń ṣe torí àbòsí, ká máa báṣẹ́ lọ, ká máa tẹ̀síwájú. Kò di dandan kó jẹ́ wípé gbogbo ayé pátápátá, àìmọye ẹni tó tún lè dá tiẹ̀ náà sílẹ̀, àìmọye ẹni tó tún lè but ẹni tó bá ṣe tọkàntara, Ọlọ́run á san ẹ́ lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ọlọ́run kò ṣe dáadáa fún gbogbo wa. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ọmọ kékeré, mo kí àgbàlagbà. Àkùbọ̀jọ ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Ibi ìbàyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ẹ ṣé gan ni o. Ó dìgbà kan náà. Ìpàdé wa di ọjọ́ Saturday. Ló wá lè jẹ́ pé brother Jídé ráyè fún wa before then, àgbé wọn wá, bọ̀ mi ò rò bẹ́ẹ̀. But anyhow lórí ọ̀rọ̀ àwọn youth wa, bàbá yìí máa bẹ̀rẹ̀ sí máa empower wọn. A máa bẹ̀rẹ̀ láti múṣẹ́ lórí ẹ̀rọ ní pẹrẹu ní ọwọ́ yìí. Ọlọ́run kó ṣe fún wa pẹ̀lú rọrùn. Ilé àtọ̀nà wa ní dojú, one love gbogbo lé. Ẹ bá wa type síbẹ̀, Yorùbá Nation recognition, no going back. God bless you. Ó dìgbà kan náà. Hooray! The Yoruba are changing their mindset. We are for mindset change. We want to cheer ourselves and our target people of the world that Yoruba mindset is finally changing for the better.
from downward thinking to upward thinking, from poor to good, from bondage and oppression to freedom, from backwardness to forward progression, from ignorance to knowledge, from primitivity to modernization, from darkness to shining light, from poverty to wealth, and from dying to living. They have had enough. The people are the Yoruba, forced to live in a country since 1914 with other tribes of far different cultures, history, and future, but have now realized and known better that to continue to live in that same country with some of these other tribes is no good for them at all, and not good for their generations to come. They have found wisdom. They are changing their mindset and are getting out of their entrapment in that geographical expression that they have been in to form and freely run their own country, their own heritage, their own land. They are breaking out from under the slabs to growing and being seen by the whole world. Hooray! That is the message, and see, all Yoruba are now beginning to sing the same song. There's much work to be done on the land of our birth, exalted, exalted, for the whole world to see. Blood, truly, they say, is thicker than water. Hi, I trust that you too can make something, anything, that is both expressive and impressive at the same time, such that if anyone sees or hears it, they will run with it, shout it out loud to the whole world and clap for the Yoruba people on this great achievement of the changing of their minds about finally leaving the failed country. Well done, all you blessed Yoruba. All change, please, all change. Hello, dear Yoruba descendants. We know these are trying times. Please keep your heads up while we work towards a better nation. The central account is here, and here's the information you need to contribute to the Yoruba nation. For PayPal or Zelle, www.paypal.com. Please use finance@ysdf.ca. For World Remit, Yoruba Self-Determination Foundation USA, 25 Peel Central Drive, number 203D, Brampton, Ontario, L60 3R5, Bank of America, account number 313100005614, routing 02-600 9593. Thank you. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Define Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.